And I quite appreciate the kind of love expressed to me from every angle, from everywhere, all over the world. So I quite appreciate it, and I say we will serve you better. Amen. Àní já yín tàn mọ́. Àmín, àmín. Àní gbàbọ̀dé fún yín. Àmín, àmín. Àwọn yẹn tiẹ̀ ní ìgbàgbọ́ nínú yín gan-an wípé àwọn mọ̀ pé sọ kúrúrú kankan tí ó lè yí ọ̀rọ̀ ẹnu yín padà pé kò ní wáyé. Ṣé mọ̀ pé there's something táwọn òyìnbó ní circumstantial friendship. A circumstantial friendship expires when necessity expires. What is necessity? When the use of such friendship is no more significant, it becomes expired. So that is circumstantial friendship. The kind of friendship between us and the people are not circumstantial. It's not going to be a kind of a friendship that we use. It's a conditional friendship. It's not conditional. It's unconditional, and it's not a use and dump friendship between us and the people. We at lepo. Ẹyẹlé ni wá. Ẹyẹlé sì bonile jẹ kó bonile mu kó wá dọjọ́ kan pọ̀jù ó yẹrí. Ẹyẹlé ni wá pẹ̀lú àwa. We love them. This is why this people is called the People's Parliament. Where the truth is spoken, and where we tend to bridge the gap between the government and the governed, and where we take people to be very important. Àmú àwọn èèyàn wípé àwọn èèyàn wá important gan. Ṣẹ́rí ẹni tí ó bá kọ̀yìn sáwọn èèyàn tyranny náà máa ń pè é. Tyranny. Ṣe tyrant. Ẹ̀tọ́ kọ̀yìn sáwọn èèyàn because ọmọ tọ́lọ́run sọ fún Samuel ni nígbà tọ́lọ́run sọ fún ti Samuel táwọn èèyàn ní kó yan ọba fáwọn kó ṣe kíní kan fáwọn Samuel ní ẹ̀yọ́ o wọ́n fẹ́ jẹ́ lọ bèrè lọ́dọ̀ Ọlọ́run ó wá sá lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run ní go back to the people and listen to the voice of the people. The voice of the people. Àti pé ohùn àwọn aráàlú ní ìtumọ̀. It's the voice of God. Kábíyèsí Ọlọ́run. When you jettison the voice of the people, you are jettisoning God. Kábíyèsí. Nítorí ṣẹlẹ̀ ni ẹ tó bá ti kọ̀yìn sí ohun àwọn èèyàn aráàlú ó ti kọ̀yìn sọ́lọ́run. You see, you cannot say you love God and you don't love people. So, and that is why this program is what it is today. That is why it is highly acceptable. Honorable Speaker, àwọn èèyàn wọ́n ti ń salute yín, wọ́n ti ń ṣàwùsẹ̀ yín bí àwọn ọmọ ti bí. Ẹ káàbọ̀ sórí ètò Sókàn Wá special fún títàárọ̀ tòní. Lórúkọ bàbá mi Oríyọmí Òkìkí ọmọ Amúsà eléyìí tí mò ń délé fún ní gbogbo ọjọ́ Sunday àti àwọn atọ́kùn yòókù. Wọ́n náà ni mò ń kí káàbọ̀ sórí ètò Sókàn Wá special fún títàárọ̀ tòní. Ọláyínká Abdulwahab kò lóyún apèrègbà ìwà ló kọ mi. Ẹjẹ́ á bẹ̀rẹ̀ ètò ẹjẹ́ àjẹ́ mú láti bí Honorable Speaker ìbéèrè kan ó ti ń tawọ́ ta sẹ́nu mi ọjọ́ ti pẹ́. Ọ̀rọ̀ yẹn ó sì máa ń sara mi bákan. Lótìtọ́ àti lódodo nínú àwọn òfin àti ìlànà ìròyìn mo mọ̀ pé wọ́n sọ pé old picture new story pé ó wà nínú òfin pé ok ìyẹn lè ya picture kan ní ọdún mẹ́wàá kó wá di bí ọdún yìí kó ẹsẹ̀ wá rí ní tí ó wúlò fún kó ẹsẹ̀ wá gbé jáde ṣùgbọ́n mo ní ìbéèrè kan sà ní ayé tá a wò ayé new media tí àwọn kan ti sọ orí afẹ́fẹ́ orí ojú òpó social media tí wọ́n ti sọ di ìjẹ ìmu àti tọ́tọ́ àti tí ọ̀tọ̀ oníbẹ̀mẹ̀ ó dà ayé ẹlòmíì bá máa bàjẹ́ káwọn sá ti rí followers kí wọ́n ti rí owó múnú kálukú wọn. Ok mo wá ní ìbéèrè kan Honorable Speaker tí mo fẹ́ kẹ́ ẹ bá ń tẹ̀mọ́lẹ̀ sí tí mo fẹ́ kó yé torí mo mọ̀ pé bí ó ṣe ń tawọ́ tasẹ̀ nù mí náà ni wọ́n máa tawọ́ tasẹ̀ nínú àwọn aráalé ẹ dákun o ṣé kò sí ìjìyà kankan ká pé ọ̀rọ̀ kan tó ti kúregbé tẹ́nìkan kan mú wá gẹ́gẹ́ bí bloggers lórí social media tó wá kún lọ́dà tuntun kó lè rí followers ká lè ráwọn èèyàn wò ó ṣé kò sí ìjìyà kankan fún lábẹ́ òfin ni. Let me start this way. Ṣe rí wọ́n gbé kan ní uncensored news àwọn netizens those are àwọn tí wọ́n sọra wọn di oníròyìn lórí ayélujára and tó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti kọjá boundaries wọn. Uncensored. It's uncensored. Wọ́n ti kọjá boundary because it has not followed any due process. Kò follow any editing process. Kind of editing tí wọ́n ń ṣe fúnra wọn is to malign and to deceive
and to fraudulently make people to believe them. Nítorí wọ́n máa ń ṣe ní ẹ̀rọ ayélujára nìyẹn. And let me tell you something. Ẹ sọ kí ni kan pé old picture new story. Ibi tó ti ń lo old picture for new story is when you make references. Ibi tó ti ń lo fún new story ni pé báyìí pé ńgbà tí mo wà lọ́mọdé tí mo ya fọ́tò tí mo wá dàgbà tí mo ṣoríire. Ẹ wà sọ ẹ pé ńgbà tó wà lọ́mọdé bó ti ríre o ní ìsìn ibi tó ríre o. Ibi tó rí gbèdére o. Ẹ ní sọ pé picture ìgbà tó wà lọ́mọdé àbẹ́ẹ̀rí bó ti rí àìsàn ló bá débi tó dé yẹn o nígbà tó tún dàgbà àìsàn náà ló mú débi tó tún dé yìí o. You are maligning my personality ẹ ń bá mi lórúkọ jẹ́ somewhat integrity. kò sí nǹkan tó mú ọ kí n ṣe báyìí gbà mú picture gbà mú akéké kí n ṣe báyìí sọ ni amúkùnrin bó ti rí kinu ẹ̀rí ní ìsìn náà ló tún bá dé ibi tó ti mú kùnrin. apá rẹ̀ ò dúró dáadáa ni. ẹ̀rí pé wọ́n fi ń destroy it's a destructive kind of news kìnìún náà ń gbé jáde bẹ́ẹ̀ yẹn. So at that point in time we call it cyberbullying cybercrime ni ṣẹ́rí ó sì ní ìjìyà gan. ó ní ìjìyà gan ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers tí wọ́n kàn wá gbá story kan tí ò bá mu wọ́n á edit wọ́n á so bí mo ti ń sọ̀rọ̀ nísìn wọ́n lè mú ibi tí mo ti sọ pé bóò ni kí n lè wá fẹ́ ànígbà o ọ̀kan mú kí ni ànígbà o sọ pé kí n lè wá fẹ́ ni kí ni ànígbà o wọ́n á mú oníwà gbé jáde ẹni tó bá rí tó ní kí ni ànígbà o wọ́n á rò pé nǹkan tí mo sọ nìyẹn. mo bẹ́ẹ̀ ni ẹ fẹ́ fọ wàhálà. wọ́n á rò pé ẹ fẹ́ fọ wàhálà kí ni ànígbà o kí ṣé mo sọ pé kí ni ànígbà ṣé ń gbọ́n tí mo sọ so by the time tán bá gbé jáde it has a different meaning to people irú àwọn ẹ̀bẹ̀ yẹn tán bá gbá wọn mú ṣe understand in terms of ṣe ni pé number one wọ́n kọ́kọ́ dispute ẹ̀ pé it was edited number two wọ́n gbé original video ẹ̀ gangan jáde jẹ́ sọ kí ni kan fún ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù náà verse kan ni wọ́n mú wọ́n ní mú verse tó ń tẹ̀lé bọ́ verse tó ti ń bá bọ̀ wọ́n lè mú verse ìwọ yóò di ẹni ìbùkún ó sì di ẹni gíga wọ́n á máa sọ pé bíbélì ti ní ìwọ yóò di ẹni gbogbo ó di ẹni gíga wọ́n sọ tó wá sọ pé tí ìwọ bá ṣe olóòótọ́ tí o sì ní ọ̀nà gidi tí ìwọ bá tènìyàn jẹ́ tí o sì wọ́ ènìyàn nílẹ̀ ìwọ ó di ẹni ìbùkún ó di ẹni gíga wọ́n mú yẹn mọ́ o. wọ́n kàn yọ ohun tó sweet fún tí wọ́n fẹ́ lò fún. ohun tó fẹ́ lò fún sweeted area ẹ̀ ni wọ́n kàn mú tí wọ́n kàn lò. So and this is why we see a lot of indoctrination and misbehavioral attitude nínú àwọn èèyàn gospel singer kan kàtó náà mú ẹ̀ka náà bórí èèyàn bẹ́ẹ̀ nígbà tí wọ́n sọ báyìí nígbà wọ́n dẹ̀ pé àwọn tó ń preach wọ́n sọ fún pé to be poor is a sin ẹni tó sọ fún pé to be poor is a sin ọ̀rọ̀ ló bá débẹ̀ tó bá débẹ̀ ó ti wà mentality ẹ̀ pé òun ò fẹ́ poor is a sin gbogbo ọ̀nà ló wọ́n wà. So these are some of these so-called tá a pè ní motivational táwọn èèyàn fi pé motivational ni tó jẹ́ pé destructional ni it's not motivational it's destructional. It maligns people's personality and take away their self-esteem. But one thing we want motivate one motivational speaking encourages you to do what is right and tells you how to go about it. Ṣé other sọ repercussions fún ẹ kò ń ṣe pé wákàn máa tàn wọ́n. So this so-called thing táwọn wò cybercrime ni cyberbullying. cyberbullying ó ní ẹ̀ṣẹ̀ burúkú ni but àwọn èèyàn máa ń fojú fò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà but àwọn tán bá mọ òfin dáadáa wọn à ní fojú fò irú ẹni bẹ́ẹ̀ tán bá ti gbá mú wò ọlọ́nu wọn àmọ́ kígbe pé wọ́n mà láyìn àwọn journalist ni wọ́n ṣe kíní kan are you really a journalist? No, you are not. Like I tell somebody when I was teaching people about camera works if my daughter tó gbé camera dání tó ń yà does it make her a cameraman? No, kò ń ṣe cameraman. Because he does not understand the composition of shots, the meaning of the shots and the essence of other rudiments to come with grammar of moving pictures. So the grammar of moving pictures determines ẹni tó jẹ́ cameraman torí pé wọ́n gbé camera dání wá sọ di cameraman. So the same thing torí pé òun gbé news dáadáa tí ọmọ òfin àti ìlànà kò mọ òfin àti ìlànà so ìyà gidi mbẹ́mbẹ́ nuisance ni wọ́n such people are nuisance àmọ́ ìyá wọn tó ti bà lórúkọ jẹ́ tí wọ́n kàn mú extracts. Something happened here sometimes ago kan ṣe program tí wọ́n gbé even preceding the event that happened ọmọ tó ṣẹlẹ̀ táǹsọ̀ níbi pé nígbà bá sọ̀rọ̀ ibi tá a bá ti sọ̀rọ̀ gidi wọn ní mú wọn ní gé ibi tá a bá ti wá sọ̀rọ̀ tí ó jẹ́ pé a kind of criticism ibẹ̀ wọ́n wà gé wọn ní mú bí tó ti ń bọ̀ ṣàìtàn lọ fún náà wọ́n believe what has been sent to them. honourable speaker kó tó di pé a bá ọ̀rọ̀ ògúnlẹ̀ ẹja sáré lọ sí ojú ọjà náà wọ́n ní nǹkan kékeré kan tí wọ́n fẹ́ sáré fi tó wá létí. Akidigbo 88.7 FM. Kí ni ohun tó mú ẹnu rán ṣọ́múṣọ́mú? Kí ni ohun tó kó ìdùnnú bá inú ẹni?
àṣetán tí ò lẹ́lẹ́gbẹ́. ṣí ayọ̀ tú ìtọ́wò àtúnṣílẹ̀. ṣé ó jẹ́ pẹ̀lú Terracubes, ṣé ó jẹ́ pẹ̀lú Terra. ìfẹ́ ìyá ò lábàwọ́n ó hàn lóhun gbogbo tí ń ṣe. jọ̀lọ́ọ̀fù ìyá ṣe pàtàkì máa ń mú ní tújú ká. ohun dídì tí ìyá tó dùn mọ́ra jí pépé. àwọn ọbẹ̀ ìyá tó dùn máa ń ṣara ẹbí lóore. Golden Terra oil ó ládùn Golden Terra oil ṣara lóore. Golden Terra oil fún ìfẹ́ Golden Terra soya oil. Golden Terra oil ó máa ń ran ìyá lọ́wọ́ láti dá gbogbo ìfẹ́ rẹ̀ sínú oúnjẹ tó dùn tó ṣara lóore tó ṣe fún gbogbo ẹbí rẹ̀. Golden Terra oil pour pure love. Yagolo koro ìsebẹ̀ ti Terra Gold. Koro ìsebẹ̀ tó gbẹ̀yì tí o bá fẹ́ ṣe oúnjẹ aládùn ẹ̀ má ṣe iyèméjì ó yára. Yagolo. ìtọ́wò kìkì kọ́kọ́ ó wà ní sẹpẹ́ fáàsì ọbẹ̀ ata dídín àti jọ̀lọ́ọ̀fù aládùn yan ààyàn ọlọ́gbọ́n yan góòlù kóró ìsebẹ̀ Terra Gold. kọ́rọ́ kan àrà tí ò lópin Terra Gold. No buy am. But why? No see say this big bull bag of rice no get the new big bull holographic seal. Not true. Introducing the Big Bull Holographic Seal Tape, your favorite authentic Big Bull rice, 50 kg and 25 kg. Now with holographic seal tape. This is to ensure you get the premium product from Big Bull rice. Do not buy if the holographic seal tape is not on the bag or is broken. Big Bull rice. Tasty rice nourished you. Akidibo 88.7 FM. ọ̀rọ̀ ìṣúgà ọ̀nà ibi tẹ́ ń lọ nígbà tí èèyàn ọkùnrin máa ní sùúrù ọ̀wá kí ló ṣẹlẹ̀ wàhálà tí àwa bá wò tí sáà ń sọ̀rọ̀ wọnú etí wa ọ̀nà ìṣúgà nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀ bọ̀ ìkan nínú àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ tó jẹ́ bóyá bíi àfa òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí ó nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀ fún bíi wákàtí kan tí wọ́n wá lọ mú ibi tí orí bá kan tí ọwọ́ lọ jù ọ̀dà àbáwọn ẹgbọ̀n lẹ́nu rẹ̀ tó bá fẹ́ da ṣẹ́tà sí láàárọ̀ inú tó wá lọ jù so ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣé ó ń ìdíwìsì aráàlú sẹ́ni yẹn ni àbí ló ti ń ṣe. let me give again fún classifications nǹkan mẹ́ta kan à ń pè kan ní misinformation à ń pè kan ní disinformation à ń pè kan ní fake news. misinformation disinformation fake news. ṣẹ́rí misinformation ni information tó gbọ́ tó verify tó kàn bẹ̀rẹ̀ sí sọ tó yẹ pé misconception wà nínú information yẹn tó dey verify ẹ̀ tó yẹ pé wọn náà kàn gbé jáde ẹ̀gẹ́ tẹ̀nísì ká bá sọ nísìnyí pé ṣẹ́gun wúwo ṣẹ́gun wúwo tí wọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ kiri pé tó verify rẹ̀ ní dẹ́fìlànà ṣẹ́gun wúwo ṣẹ́gun pé kò verify ẹ̀ bẹ́ẹ̀ni but ṣẹ́rí disinformation ni information tí ẹ̀ gbé jáde láti malign èèyàn it's a very destructive way of destroying people's character or whatever tó bá báyàn mú téèyàn fẹ́ destroy ó ní disinformation tí wọ́n bá gbé information kan jáde tó yẹ pé intent mi ní pé láti wọ yín nílẹ̀. láti han ru ẹni bẹ́ẹ̀ lé mọ̀ láti han ru ẹni bẹ́ẹ̀ lé mọ̀ láti bá ru ẹni bẹ́ẹ̀ ló kọjá. that is disinformation. It was a deliberate act for people. tàbí láti dá wàhálà lẹ̀ láàrin àwọn èèyàn méjì. so disinformation máa ń dá ránkọ̀ sílẹ̀ ni ó máa ń ba orúkọ èèyàn jẹ́ ó máa ń dá rift sílẹ̀ ó máa ń live crisis into disinformation máa ń ṣe nìyẹn. ó máa ń fuel crisis. you fuel that is the fuel. It's the will don't drive with crisis and anarchy. Disinformation ni. Now tẹ́ bá wo ohun tó ń pè ní fake news ó ní bàbá wọn. yàrá ìyá wọn. It is an advanced stage of disinformation. It is concocted wọ́n máa ń concoct ẹ̀ ni. wọ́n wá amplify ẹ̀ ṣé ń gbọ́ to cause mayhem and fake news dẹ̀ ni tó bá ti rí news tó yẹ pé ó mú àwọn èèyàn kọ̀yìn síra wọn ó mú group of people kọ̀yìn síra wọn
ọmọ bí kò kàn mú ní ti pé yorùbá mọ̀ ti fẹ́ pa àwọn haúsá tán o ní kíní kankan wọ́n ti fẹ́ ṣe láti dá rògbòdìyàn lẹ́ni north ọgbọ́n tí mò ń sọ. So those are fake news and before you know it ẹ̀ máa tètè quench fake news kàn tètè gbé news jáde. yóò bá nǹkan jẹ́. no it's like a fire. on the mountain. okè tí ọlọ́pàá lọ́hùn tó jẹ́ pé dry bush ló wà ń bẹ̀ white fire ni. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn and when you see people sórí misinformation kọ́kọ́ pọ̀ náà tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti gbọ́ kí ní bá àmọ́ ọ̀gbọ́n ni ìbá gbàgbọ́ gbà kan tán ní àwọn kan jẹ́ wọ́n jẹ́ kíní kan noodles kan tí gbogbo wọn ń kú misinformation àwọn èèyàn bẹ̀rẹ̀ sí lọ sí school wọ́n sáré kó àwọn ọmọ wọn pápápápá but it now turn to disinformation ṣùgbọ́n àwọn èèyàn tó ń gbọ́ they were misinformed then it now turn ẹni tó sọ jáde gangan it was a disinformation láti lè bà gọ́ọ̀mẹ̀ntì yẹn lórúkọ jẹ́ tó ní pàwọn yẹn sáré lọ́mọ ọmọ wọn léwe it was a complete disinformation ṣùgbọ́n tí mo sọ and at the end of the day it was an advanced disinformation tó jẹ́ pé fake news ni tó cause mayhem. ó dá wàhálà lẹ̀. So that is what happens so a lot of disinformation pọ̀ nípa èèyàn nípa personality ó dẹ̀ máa ń come out of envy jealousy. ẹ bá ń lára èèyàn ẹ bá ń bínú èèyàn tí ọ̀fẹ́ kẹ́niyàn ó gòkè. I am telling you the truth. ìgòkè ẹniyàn ó ń bí nínú wọ́n fọ́ lórí kò jẹ́ oró oorun sùn. they just carry a kind of. wọ́n sábẹ̀ bring it down. n tẹ́ máa ń ṣe nìyẹn. by all means. So there was a time I saw a lot of disinformation about my person. I will just smile. But you don't rest when there's a disinformation. O gbọ́dọ̀ jókòó o gbọ́dọ̀ kàwọ́kọ̀ o mo gun aláròká ni. àròká lóògùn aláròká. àròká lóògùn aláròká. ọgbọ́n mi nígbà tí ọmọkùnrin kan ló lọ dán Absalomu ìyẹn Ayitofeli tó lọ dán Absalomu tó pé àwọ̀ kínni ẹni tó rí ẹ̀ pé ní báyìí ló já ṣe fún Dávidi ọmọ tí Dávidi náà ṣe ni Dávidi náà rán priest mi lọ Nathan wípé gbogbo tó bá ti sọ ìwọ náà máa dànù àròká lóògùn aláròká you see minus times minus is plus. So if you like follow tẹnìkan bẹ́ẹ̀ lórúkọ jẹ́ tó wá like follow. tó wá dákẹ́. tó wá lọ́lọ́run ó mu ọlọ́run ló fẹ́ mu. tó ń wòran. wàá kọ́kọ́ bẹ ọlọ́run sọ́pọ̀ ọlọ́run fún mi direction láti mú ẹni ìfúnra mi o. I can do all things through Christ I can do all things kì í ṣe God can do all things through me. Honourable Speaker ètò yìí mo rò ó níwòye mi pé ó yẹ kó sensitize àwọn èèyàn kan tí wọ́n ń bẹ ní ojú òpó ayélujára mi ò rò pé aburú wà nínú kí èèyàn máa jẹun kó máa mu kó máa gbọ́ bùkátà níwọ̀n ìgbà tí èèyàn bá ti ń ṣe ní ìlànà nítorí pé bí ọba ti ṣe ní ìlànà yóò mú wàhálà wà ẹ ti sọ lẹ́ẹ̀kan pé cyber bullying cyber crime now tí èèyàn bá tẹ̀lé òfin àti ìlànà tí èèyàn bá rò pé èèyàn lè kọ̀yìn àwọn èèyàn kan sí ara wọn tí àwọn tí èèyàn dá wàhálà lẹ̀ sí lọ́rùn yẹn tí wọ́n wá fọwọ́ lẹ́rán tí wọ́n gbé ìgbésẹ̀ sábà pé irú ẹni bẹ́ẹ̀ wàhálà ń bọ̀ nù. wàhálà ti dé fún ẹni tó báyàn lórúkọ jẹ́ ẹni tó báyàn lórúkọ jẹ́ the moment you arrest on one's words. wàhálà ti dé. wàhálà ti dé you take him to court. agbègbè ẹni bẹ́ẹ̀ lọ court ni you expose him you get all the proof against him. ọtí ẹ bá nìyẹn pátápátá nítorí wọn fẹ́ fi pawó yẹn because wọ́n máa ń fẹ́ yẹn mí pawó wọ́n wò pé ní lórúkọ nǹkan kan bẹ́ẹ̀ let's destroy him let's bring fake news. ntí ọ̀jẹ̀ mọ̀ jáde. imagine kí n lọ tí búkà kí n wá lọ ra àmàlà kí n mọ ìjàmàlà kí n ṣe kíní kan kí n wá dé ta kí n wá bẹ́wù kí n ṣe báyìí mo ti rẹ́ni tó jẹ́ pé kí ló ti ń pè hòtẹ́ẹ̀lì tó lọ ṣọ́ǹgbọ́n tí mo sọ báyìí hòtẹ́ẹ̀lì àbúrò ẹ̀ dé láti Amẹ́ríkà ṣọ́ǹgbọ́n ọkùnrin àbúrò ẹ̀ obìnrin rẹ̀ ni àbúrò ẹ̀ wá pè pé àǹtí mi ẹ̀ pàdé mi pé I need to stay in an hotel ló bá sẹ́ lọ bá àbúrò ẹ̀ ní wọ́n bá jọ wọ hòtẹ́ẹ̀lì lọ àbúrò ẹ̀ láti Canada ní wọ́n bá jọ wọ hòtẹ́ẹ̀lì lọ náà lọ wò kókè bí ìdá lẹ́nìkan bá yá àwọn fọ́tò bọ́n ti dira wọn mú ló wá sẹ́yìn fọkàn ẹ̀ pé bí ìyàwó ẹ̀ ti mọ́ lọ hòtẹ́ẹ̀lì nu ẹ̀yìn dẹ̀ nìyẹn rí ọ̀ràn bá dé ẹni tó sì yà fọ́tò ti tọ́ fún pé kí ni bó ti máa ń lò tẹ́lẹ̀ ìgbà tó tún jáde tó ń bọ̀ tí ìyàwó ń tún ìròró ìyẹn ti ẹ̀ṣẹ̀ mọ̀ gbogbo ẹ̀rù kó tó ń dúró ní kí ni ó rorò jáde tó sẹ́yìn wọ́n ti parí ló bá tún sẹ́ndì ẹ̀ ìgbà tí ìyàwó délé báyìí ọkọ ò fẹ́ gbọ́n kankan ẹ understand ọkọ tí ń wò bó ti ń dì ẹ ò kékeré ló dé pé ẹ má dì náà kíní ti dé Táyọ̀ ti dé náà ẹ ní Táyọ̀ o
Táyọ̀ àbúrò mi láti Canada ó ti dé náà àwọn nǹkan tó gbé wá tó tẹ̀ ní kíní ó ní kẹ́ wá bá ń lótẹ̀ táwọn wà yẹn ní hòtẹ́ẹ̀ wo mo mú lọ sótẹ́ẹ̀ náà ó lótẹ́ẹ̀ bo. mo bá jẹ́ dísè mọ̀ tẹ̀ táwọn ẹni bíi ti sẹ́ndì sọ. lọ́kọ́ bá mú fọ́tò jáde pé ẹni tí lágbájá sẹ́ndì fún ẹni ìyàwó ní kó invite ẹ̀ wá. ìyá tí Júdásì jẹ. ó ti dáná ok kí ló fẹ́. ìwádìí ìṣọ́ pé ó fẹ́ mọ̀ dàrin wọn rú ó fẹ́ dànù lẹ́yìn ẹrú. that was fake news disinformation. It was a deliberate act to cause mayhem, to cause division. So that is what we say pé yára láti gbọ́ lọ́ra láti fèsì. Pàápàá if you are in a position of high authority, ṣùgbọ́n tó láwọn sycophants tó yí ẹ ká. Ọgbọ́n tí mo sọ, wà yára láti gbọ́, wà lọ́ra láti fèsì. What they are saying about this man, is it really the truth? Nǹkan sọ ń pa Ṣẹ́gun, ṣé tòótọ́ ni Ṣẹ́gun ṣe? Ṣẹ́gun ṣe lóòótọ́. Ṣé Ṣẹ́gun jẹ́ èèyàn bú ni. àwọn oníròyìn nìkan ni wọ́n sì mọ bí wọ́n ṣe tọpa etí ẹ bá gbọ́. Ọmọ tó ṣẹlẹ̀ this case we ní versatility in investigative journalism. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn they rely so much on social media. Ètò burú jù pátápátá yé nìyẹn. Orí iná ni ẹjọ́ kò léwu. Àwọn olùkọ́tẹ̀ ẹlòmíà kan lọ mú ní ìṣòro sọ́sọ́ mi àti máa gbé jáde àti máa kárí ẹ̀ even tó jẹ́ a traditional journalist. Are you get what I'm saying? And that is why traditional media today ọ̀pọ̀lọpọ̀ tún depend lórí social media. It is an aberration. The social media is uncensored. Uncensored platform ni. Criminality pọ̀ bẹ́ẹ̀ gan. Wọ́n sọ fẹ́ nìkan wọ́n wọ́n. Anything goes ni. Wọ́n kọ́ sẹ́mi pé tí orí bá ń fọ ẹ kó jẹ́ ewé kókò kó fún mi ewé mọ̀ríngà kó wá mú ewé kíní kó wá mú èpo ọsàn. Ọkọ̀ ásíìdì mọ́ tí ò jẹ́ ásíìdì. Àwọn èèyàn ti lọ mú tòótọ́ ọ̀nà bá ní àwọn ní stomach pain. Ọ̀rọ̀ ìyẹn tó dà lórí ètò kan tí a máa ń ṣe ń lè ṣe àgídìgbò orí yeye ẹnìkan tí ọwọ́ pálábá rẹ̀ ṣégi oògùn owó tí wọ́n fẹ́ gbìyànjú ọ̀nà ìsúkà ẹ lè mọ̀ pé ojú òpó social media ló ti rí tó fi lọ pààyàn tọwọ́ pálábà rẹ̀ fi ṣégi. Bẹ́ẹ̀ náà ni. ó sì báyìí. And that is why uncensored platform is a dangerous weapon to destroy societies. Dangerous weapon to destroy societies. That is why some governments are now censoring social media. For example, now if you go on TikTok and you start saying rubbish, you can sue TikTok ni. Because you have to censor what comes on your platform. You cannot create a platform to remind people. If Facebook is used to destroy people's character and to cause mayhem in a city, Facebook has to be taken into court. Because for you to material anything that is not right, you have to buy it immediately, and that is what that platform must be made for. You don't leave a platform for people to destroy it. It's like radio station. You understand what I'm saying? Because this is our platform. You cannot use this platform to destroy people. Lolo platform mi láti destroy yan. Láíláí, possible. O lè lo láti bà nǹkan jẹ́ láti dá mayhem sílẹ̀. Are you getting what I'm saying? Even tó bá ti fẹ́ dálẹ̀, I will control you. But social media is uncontrollable. So people have to be very careful. Honestly, a jẹ́ pé àwọn tí wọ́n ń ṣerú àwọn nǹkan báyẹn wọ́n ní láti wà extraordinary careful kí wọ́n ṣọ́ra nù. Kan ṣọ́ra gan ẹ̀wọ̀n bọ̀ ẹ̀wọ̀n wà o. Ewu ń bẹ lóko ló ń gẹ o. Ewu ń gẹ gan fúnra ewu ni. Ẹ wo ẹjẹ́ àtẹ̀wájú honourable speaker Yorùbá wọn ní pánsá òfura pánsá jáná àjà òfura àjájìn bónílé òfura wọn ló lò ní oko ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọ́n sì ń la fi ṣe àríkọ́gbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger ilé ìtọ́jú pé gbogbo àwọn ìwé ìròyìn tó jáde láàárọ̀ yìí òun ni wọ́n gbé síwájú níbi tí ọkọ̀ epo pẹntiróòlù tí ó ti fẹ̀gbẹ́ wọn lẹ̀ tí epo dànù tí àwọn ènìyàn wa tí ẹ mọ̀ kódà ìtọ́jú ẹ̀sẹ̀lẹ̀ kì í ṣe pé òun nígbà àkọ́kọ́ àìmọyemọye ikú lónìí ọ̀rọ̀ lọ́la ṣé kò ní lè jọrọ̀ ọ̀la ni Yorùbá ọmọ gbàdúrà pé ntáàjẹ̀ là ń wá mọ̀jà pàdé tí ó jẹ wá nígbà tá a bá ń gbarú àdúrà yẹn tá a wá rí ibi tí ẹ má bọ̀ lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM kìíní tó ọ̀nà ìbùsùkà bó lẹ́sẹ̀ wá rí nǹkan wò láàárọ̀ yìí bó lẹ́sẹ̀ wá rí nǹkan wò láàárọ̀ pẹ̀lú kìíní tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tá a gbọ́n nínú ẹ̀ ẹ má bọ̀ lójú òpó Facebook Àgídìgbò a ti ń lọ sí ìpínlẹ̀ Niger
torí pé wọ́n ní ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ lásìkò tá a wà yìí ojú gangan ó ní àmútó ní gbogbo ibi tí ọkọ̀ epo bá ti fo ẹ̀yìn wọ́n lẹ̀ àbófi ẹ̀gbọ́n wọn gàn ná tí ọkùnrin tó dé ọ̀dà àbá ẹ gbóhùn lẹ́nu rẹ̀. ẹ máa bọ̀ lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM tàbí Oríyọmí Hamzat live ọ̀rọ̀ tí a fẹ́ láṣẹ wọ̀nyí wọ́n fẹ́ mọ́ síbi tí ò ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé tí ọkọ̀ epo tó bá ti fi ẹ̀yìn wọn gànná tó bá ti fi ẹ̀gbọ́n wọlé tàbí tí ìjàmbá ọkọ̀ òkúkú bá ti wáyé níṣẹ́ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ mọ́ gbọ́ epo kódà kìí ṣe epo pẹntiró nìkan bó ṣe dísù kódà nígbà tá a fi ń lo epo kẹrosín tí epo kẹrosín tí ọjà pé stóòfù ọpọ́pùlà ń gbà náà bí ọba ọkọ̀ epo kẹrosín bá ti fi ẹ̀gbẹ́ wọn lẹ̀ báyìí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé kẹ́ẹ̀gì bó ṣe epo dísù bó ṣe epo pẹntiró alábọ̀ màbọ̀ aláwọ̀ màwò kálukú ọmọ lọ́ọ̀bẹ̀ pẹ̀lú bó ṣe léwu tó yẹ yí pé ẹ̀yìn kò sí ni bí nǹkan òun bá ti bẹ́wọ́ rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni ó ṣòfò níbi tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger yìí èèyàn 70 òní ẹ sọ wípé ó já láìsí tọ́pọ̀lọpọ̀ èèyàn sì farapa yánnayànna the honourable speaker sir bó o la ti ṣerú eléyìí rí bó o la ti ṣerú eléyìí sí tọ́ ẹ pé tí ọ̀nàìwọ̀n lójú òpó Facebook o táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ẹ̀wà dúró àwọn èèyàn bó o la ṣe dẹ́kun irú ìwà báyìí ṣé n táwọn èèyàn jẹ náà ni wọ́n ń wá ni ìṣẹ́ àti òṣì náà ló sún àwọn èèyàn débi kí wọ́n rí kí epo bẹtiróòlù kí ọkọ̀ epo bẹtiróòlù wọ́n fẹ̀yìn wọ́n gànná kó mọ̀ du ẹ̀mí ara wọn tó yẹ yí pé epo tí wọ́n gbọ́n ohun tí wọ́n jẹ bó láti ṣẹlẹ̀ sí the honourable speaker sir. sórí àwọn tó tiẹ̀ ní ọkọ̀ ilé epo àwọn orúkọ wọn bóyá irú àwọn ilé epo bíi 4 àbí 3 ni wọ́n yẹ wọ́n rán gbogbo wọn lẹ́wọ̀n ni kí ló dé tí ọkọ̀ epo wọn jóná láti ń sun àwọn èèyàn táwọn èèyàn wá ń kó wọbẹ̀ tán lọ ń gba epo tán lọ ń gbọ́n epo. wọ́n rán gbogbo àwọn ilé epo rẹ̀ wọ́n gbogbo àwọn ilé epo gbogbo àti ilé epo wọn àti táǹkà wọn àti ẹni tó wa ọkọ̀. wọ́n rán lẹ́wọ̀n ni. Well, let me tell you something about life. Sorry, the speaker sir. Yes. Àwọn gbàngbé kọ́mẹ̀ntì wálẹ̀ kó tó di pé síkọ̀ ọmọ lọ bí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá a ti kún Adéwì Adéyínká. Most of the social media journalists are lazy journalists because they just write, use video and picture of what they like. Gbàngbé sókè. So a ti lọ bí ọ̀rọ̀ àwọn tó yẹ pé tí wọ́n bá ti gbọ́ tọ́kùn epo bá ti fẹ̀yìn wọ́n gánà báyìí abọ́ kẹ́ẹ̀gì kálukú wọn máa lọ ọbẹ̀ pẹ̀lú bó ṣe wà rísíkì tó yẹ pé anything can happen kò sọ́nà àbáyọ tí nǹkan bá ti faná wá báyìí gbogbo àwọn tí wọ́n bá mẹ́mẹ́ wọn lọ́nu ikú lónìí ọ̀rọ̀ lọ́la ṣé kò ní lè jọ ọ̀rọ̀ ọ̀la ni. Sorry, in the quest for survival. In the quest of survival, people lose their sense of reasoning. When you see survival instincts, reasoning takes the last stage. And the dangers inherent becomes inconsequential. Ìtumọ̀ ní pé ewu tí bẹ́ẹ̀nbẹ́ àwọn èèyàn kì í rò mọ́
ju wípé ọ̀nà àtìlẹ́gbẹ́ ẹ̀mí ara wọn là kí ọ̀nà wọn fẹ́ gbẹ̀mí ara wọn là kúrò nínú ebi àti ìṣẹ́. Let me tell you something, tó bá rí a generation tó wà nínú ebi àti ìṣẹ́ ọ̀nà fi sọ pé ẹni bí ń pa kì í gbọ́ wàásù. ẹni bí ń pa ìgbọ́ wàásù nígbà tí bíbélì ń sọ̀rọ̀ tó sọ̀rọ̀ nípa ẹnìkan tí ebi ń pa ó ní nǹkan tẹ́ kọ́kọ́ ṣe ni pé kí wọ́n kọ́kọ́ fún lóúnjẹ ẹnìkan lọ bá Dáfídì fẹ́ kó ìkógun ẹ̀ lọ́wọ́ àwọn Filistini ṣùgbọ́n nígbà tí wọ́n rí ọmọ Samaria yẹn tó wá ó ní kọ́kọ́ lọ wẹ̀ fún kán fún lóúnjẹ nígbà tí wọ́n fún lóúnjẹ tó wá dé lọ́wọ́ bí lọ́wọ́ pé níbo ni àwọn Filistini lọ́wọ́ ní ọ̀nà báyìí lọ́lọ́ wọ́n ní Dáfídì sí pursue and he overtook them kó ó mọ̀ pé bí ń pa the first thing tẹ́ kọ́kọ́ settle nú ẹ̀kẹ́ tó lè rí reason nú ọ̀rọ̀ téèyàn bá sọ láyé ó ní pé ẹ settle ọ̀rọ̀ ebi ẹ mébi kú ò nú ọ̀rọ̀ ẹ̀ ẹ rí i pé ọ̀rọ̀ àlàáfíà ó jáde lẹ́nu ẹ̀ ẹ wà rí i pé ní ẹ lọ́pọlọ but ẹ tẹ́ bí ń pa his reasoning faculty ṣùgbọ́n ó ti wà hampered. ó ti wà tampered and hampered. ẹ jẹ́ wò báyìí táǹkà fọ ẹ ti mọ̀ pé anytime kò ń ṣe ní ló ṣe ń ṣẹlẹ̀ kò ń ṣàná ló ń ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. ẹ dẹ̀ mọ̀ pé petrol PMS is highly inflammable wọ́n tún kọ́ sára rẹ̀ o highly inflammable. You see, but the problem I have only wípé even àwọn tó yẹ kó lé àwọn yẹn pé ẹ kó ń bẹ àwọn náà lọ ń scoop epo ọ̀pọ̀lọpọ̀ tí inájọ́ ìwọ̀n ní mọ́tò lé o ìmí ò ní jẹnẹrétọ̀ lé o. kí wàá náà fẹ́ fi po sí. wọ́n fẹ́ tà. wọ́n fẹ́ mẹ́kì owó lára rẹ̀. ìbànújẹ́ nìkan. ọ̀fẹ́ dẹ̀ ni. ọ̀fẹ́ àti ikú. do you understand tí mo sọ wọ́n ti rí pé this thing is ẹ̀yà ẹ mọ̀ gbọ́n. wọ́n náà wá jẹ sàárà ọlọ́jọ́ the dangers inherent nú ẹ̀. wọ́n rántí rẹ̀ mọ́. it's inconsequential. wọ́n rántí ẹ̀ mọ́. so and that is why it keeps on recurring. That's why tó kàn mọ́ ń ṣẹlẹ̀ ṣáá. ọ̀rọ̀ mi ò yọ. àgbọ̀yé bàbá. And that is why people still need a lot of education. That's one. Number 2, ọ̀pọ̀lọpọ̀ àwọn tankers yẹn chassis wọn dáa. wọn wọ standard ọkọ̀ tó yẹ kó máa gbé epo. ọkọ̀ ní títì. Whose fault is it? Government has an agency that looks after all this. mọ́tò gbọ́dọ̀ ní MOT. ṣé wọ́n ní MOT? torí pé orúkọ ńláńlá làwọn tó ní they will let them go. àwọn FRSC gan kò sí bó ti lè check whether the chassis are right or wrong. tí mi bá gbé epo báàrin rẹ̀ ó sì bẹ́ndì báyìí. ó sì gbé epo dangerous epo ló sì gbé ní títì. 11,000 litre. 11,000 litre 3,000 litre ló ń gbé rìn ní títì àárín ẹ̀dẹ̀ bẹ́ndì báyìí. And these are the so-called people tó ṣe pé they don't even follow traffic signs. ọ̀pọ̀lọpọ̀ ọmọ bèrè pé ṣé mo ń ṣe interview fẹ́ nìkan lánàá ó ní logistic òun ti ń wa mọ́tò tipẹ́ mo ní do you have a driver's license ó nínú mo lápáyàn ni ọ́. o dẹ̀ ń wa mọ́tò. rẹ̀ tó wọ́n driver license. wọ́n apply as a driver mo ní tó bá tẹ̀jọ́ pé òun ní o ti expire àti ẹ̀gbọ́n ni. mo ní apààyàn even tó bá expire go lè wà fún interview. bẹ́ẹ̀ni. because it's like you don't have it. Yes. It has expired. So you are not permitted to drive you are not anymore. You are not permitted on the to road. drive. So most of these vehicles are jaga vehicles. Who looks after them? ta ló ń yẹ̀ wọ́n wò. Apart from some of these drivers who are pure stark illiterate. tẹ́pẹ́ ìjọba wa mọ́tò wọn gan wọn àbíkítà. They don't care about it. So these are some of the factors that are responsible. And the worst thing ni wípé okay tí dábàá bá ti bìkítà tí mọ́tò ò dáa tó sì ṣubú lulẹ̀ tẹ́pọ̀ ń dàlẹ̀ so yẹ káwọn èèyàn ó lọ bẹ̀ lọ́mọ gbọ́n. sọ yẹ káwọn èèyàn lọ bẹ̀ lọ́mọ gbọ́n. àwọn èèyàn lè lọ gbọ́n o. torí kí ni honourable speaker sir. níbi tí ebi bá ti ń fìyà jẹyàn tí èèyàn rò pé mo lè take risk téèyàn rò wípé akínijẹ́ sáré gbọ́n tèmi náà kí n kó. Are you getting what I'm saying? That is the problem that happens. Ebi ni o. Ebi ni o. And then sọ fún mi pé apart from àwọn kan tẹ́bi ò tiẹ̀ pa greed tún wà bẹ́ẹ̀. wọ́n bí àwọn bílíkì. ọ̀kánjúà ojú kòkòrò. ó dẹ̀ bẹ́ẹ̀ nìkan tó ní go and reap where you did not sow. ibi tó rí múnú bíbélì tiẹ̀ nìyẹn o. lọ kórè níbi tí o gbìn sí. nígbà tí bíbélì sọ pé whatever you sow
you will reap àbí tó sọ kàn Bẹ́ẹ̀ni. ó ní nǹkan tó bá gbìn olóòkà ìwà ni go and reap where the nose ó kàn yọ verse yẹn jáde ó ti kó pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. alert tó retí máa dún gbà tó wọ́n mú kówó olówó wọ bẹ̀ kó wá lọ náà ẹ̀wọ̀n ló fi ṣe. Are you getting what I'm saying? So we have societal problems too. If you talk about morals today, we have immorality coming out of it for selfish interest. Playing upon the psychic of youths. Giving them words may not even take them to the safety shore. Bad interpretation of the word of the scriptures. Bad interpretation. Manipulated interpretation. Just because you want to and you want crowd but you are destroying generations. Ní àwọn ibi táwa ti lọ yẹn pé àwọn àwa ti wá aṣọ pé bẹ́ẹ̀ ọbíríngì ti wá o. ojú tó lé ojú tó kò lẹ́yìn yàrá díà. mo ti wà ní ṣọ́ọ̀ṣì kan rí tí wọ́n mú mi lọ́bẹ̀ ni o oníwàásù bá ń wàásù ara mi ò wá gbà mọ́ mo bá nawọ́ ọmọ ní kílódé mo ní ẹ̀sà níta ń sọ ọ̀hún ọ̀ráìtì o wọ́n ní káwọn aṣọ náà gbé mi jáde. níta ń sọ ọkọ̀ rẹ tó. wọ́n ní káwọn aṣọ náà rú mi jáde. ta ni wọ́n ó ń challenge authority wa. ṣe pé náà ti microphone and nobody says anything again. mo ní sorry sir what you are saying is wrong. láti gbogbo àwọn tó wà bí ẹ̀dẹ̀ ń kó wa lọ bẹ́ẹ̀ yẹn. kó wa wọgbó lọ. ọkàn náà àwọn aṣọ náà ẹgbẹ́ máa yẹn jáde nǹkan ti ń ṣe. Because nobody questions them. Are you getting what I'm saying? Society ta wà nìyẹn. So we have immorality being spread. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi ní òbí wọn máa wà bẹ́ẹ̀ pé wọ́n náà sáré lọ gbépo wá so òbí yẹn wà right in the senses lóní kọ́ mọ̀ ẹ́ lọ gbépo wá. inú àwọn tó kú a máa rí ẹni tó jẹ́ bàbá àti ìyá gangan máa wà bẹ́ẹ̀ àti ọmọ wà bẹ́ẹ̀. ọmọ kò ní fẹ́ kọ̀ sáwọn òbí rẹ̀ lẹ́nu. ọmọ ìpín nǹkan tó right lòún ṣe. bóyá àwọn òbí ẹ̀ gan ti ń ṣe tipẹ́. May God take hunger away from this land. The honourable speaker sami o ẹjẹ sami àdúrà àti honourable speaker tẹ́ fi parí ẹ̀ máa padà sí orí máa ka kọ́mẹ̀ntì torí kọ́mẹ̀ntì ti pọ̀ lórí nǹkan yẹn so mo ní ìbéèrè honourable speaker sa gẹ́gẹ́ bá a ti sọ ní ìṣáájú kì í ṣe pé àná lọ bẹ̀rẹ̀ kì í sì ta lọ bẹ̀rẹ̀ kódà bá a ti ń ṣe yìí bá a ti ń ṣe lọ́wọ́ yìí tá à ń sọ yìí àgbàládùá yìí pé bí irú nǹkan bẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀ káwọn èèyàn wa. àwọn kan ti ń takò mí bí o. kí ni wọ́n ń wí. wọ́n ní driver license in Nigeria is just a mere revenue generation. ọ̀pọ̀ lójú. doesn't mean the driver is perfect. Let me tell you in the normal sense. gbé wàhálà gbé ọ̀nà ẹ ti fẹ́ lọ bẹ̀ ẹ sáyé sọ̀rọ̀ lórí yín. in the normal sense ṣé n gbọ́ driver license is a depiction of your ability láti drive. nígbà kí n tó gbọ́ driver license mi ní London wọ́n cherish driver license ju passport lọ because you do several tests kò sí pé mo mọ̀ ẹ́ rí. lókè òkun. in the past níbí náà a máa ń ṣe test wọ́n tó àgbà pọ̀ tẹ́gbà àárín àgbà tẹ́ ṣe kinní kan tẹ́ ṣe test how many people do test now even ní driver's license FRCN office àbí nǹkan àbí kí ló ti mọ̀ ń pè é ibẹ̀ ni wọ́n ti bọ́ fíìlì driving school tó lọ. láì lọ bí kankan. ẹ lọ síbẹ̀ kan ní ká lọ check. àwọn tó ń ṣe lábẹ́ igi ìwọ́n bọ̀ fíìlì fọ́ọ̀mù driver school kan ti wà bẹ́ẹ̀ gbogbo àwọn driver school tán fíìlì fọ́ọ̀mù ẹ̀ńtà ló yẹ kán arrest. because àwọn ló ń cause accident on the road ń tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ kàn gbowó sí torí pé orúkọ yín ti wà ní àwọn tán driver school tẹ́ ẹ̀ ṣe fún yàn ẹ̀ ṣe test fún yàn lẹ́ẹ̀ ṣe test fún yàn bí kàn gbà téèyàn ní certify yẹn pé doctor ní tí yóò lọ medical school. yóò pààyàn. so àwọn tó fún yàn ní driver license irú ẹ̀ tí wọ́n gba ìwé fake wa they are killers. bóyá àwọn òde mọ̀ ni. wọ́n mọ̀ ìpàdánù làwọn. wọ́n ní mọ́mọ́. what are you saying. sọ pé ìbáwọn lè dàgbà dábàá mọ̀. what are you saying. wọ́n mọ̀ ìpàdánù làwọn. ara survivor tá à ń sọ náà nìyẹn ẹ mọ̀ fọ́ọ̀mù yẹn driver license lápẹ́ igi ẹ mọ̀ fíìlì fọ́ọ̀mù fọ́ọ̀mù tó pé àmọ́ fíìlì pé ó lọ driver school kò dé lọ driver school. ẹ tó kó pass through lana 3 stages of lana. kó a lọ ṣe test. ẹ lómi tí o gbé mọ́tò tó di bó ti mọ̀ wọ mọ́tò tó mọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ because kò wọ́n kọ́ ní the rudiments of driving.
nígbà tá a kọ́ driving wọ́n á kọ́ ẹ how to use your seat belt, how to use your inner mirror, the side mirrors, how to have emergency braking. Well, ẹlòmíràn emergency brake, how to when you face difficulties, how will you react? These are things that come on the driving school wa ṣe bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ́ ni ẹ fi sọ̀rọ̀ pé driver license omi ìgbéyàn mọ́tò wa o. Isa Adekunle Fatai. ọmọ n tó ń sọ náà. It's just a mere revenue. That is why that generator. Is it. That is it. Because due process are not followed. So ẹ tí wọ́n rẹ̀ ti follow due process kò tí mọ̀ pé impunity ni recklessness. Abib Fakorede ọ̀nà ìsúkà comment kẹrẹ Abib Fakorede only I think there is a need to introduce health and safety subject into all stages of our education system. So many incidents that can be avoided has killed lot of people. I think in civic education gbogbo kí ni ẹ wá inclusive in civic education gbogbo ẹni tó wa mọ́tò yẹn ṣe oral ṣe mo kí n gbà tán bá a máa ṣe driving test nígbà kan both oral and written a máa ń ṣe. bẹ́ẹ̀ni. ṣe oral test fún wọn ní ìsìn kó béèrè pé kí ni sign even àwọn tó múyàn títì gan tán múyàn ìkànnì àwọn tó wọ mọ́tò tó ń ní kọ́ mọ́ múyàn títì mo béèrè kí ni túmọ̀ double yellow line kò mọ́ kí ni túmọ̀ single yellow line ọmọ kí ni túmọ̀ breaking yellow line one single breaking yellow lines kí ni túmọ̀ double white lines. bó ló ṣe wá gbàṣẹ. ọmọ ẹ̀pọ̀ wọn donate ẹ̀ ni. ok wọn kàn kó wọn náà donate wọn. ọwọ́ mi ara ẹsẹ̀ ọmọ ara wọn kàn donate wọn náà ni. You see they are not even educated on nǹkan tẹ́ ń wá àwọn èèyàn fún lójú títì. They don't even understand the science. Imagine I take my time to educate a lot of people when they timber park na near the park man what tells you to do that. Line to one be sọ fún mi pé I can park for a short time parking line mean. And you are telling me I cannot park here. I tomato tọ́mà bí ẹ̀dá wa tomato mi. Court la ma gbà lọ at the end of the day. Because it's an injustice. Nítorí fẹ́ mú mi vote wrong. gbọ́ngbà tí wọ́n náà mọ̀. ọ̀nà ọmọ náà. tẹ̀ntì ọ̀ ẹni tó fẹ́ mú náà. èmi sì mọ̀. tẹ̀ntì tó fẹ́ mú náà ọ̀bá mọ̀ yóò mọ̀ gbọ́. yóò mọ̀ gbọ́ ní ẹ̀jọ̀ mọ̀dánù ẹgbẹ́ báyìí. nǹkan máa exploit ẹ̀. Because it's uneducated. Are you getting what I'm saying? So two uneducated people kí ló result sí. ọmọ. honourable speaker sir ìbéèrè kan rèé is it possible láti mọ́pìndé bá bí àwọn èèyàn ṣe lọ́mọ gbọ́n epo ní gbogbo ìgbà tí epo bá ti ṣubú pẹ̀lú wípé ó léwu anything can happen. wọ́n máa legislate ní ká dẹ́kun rẹ̀. wọ́n legislate pé it has become a crime for anybody láti gbọ́n epo tí táǹkà bá ṣubú. ìjọba nìyẹn. ọ̀rọ̀ sọ̀kùn lójú sọ̀kùn ní ìjọba ni. tí táǹkà bá ti ṣubú wọ́n ti ní pé táǹkà ṣubú gbàmí ẹ̀ ní ráwọn ẹlẹ́ṣọ́ ààbò ń bẹ̀. àwọn ẹlẹ́ṣọ́ ààbò gbọ́dọ̀ ti wà bẹ́ẹ̀ fire brigade gbọ́dọ̀ ti wà bẹ́ẹ̀ fire service gbọ́dọ̀ ti wà bẹ́ẹ̀ ẹ̀ ní anybody a ti máa jó fún bíi 20 minutes kí anybody tó show up. Because síta àwọn ẹlẹ́ṣọ́ ààbò àti dé wọ́n barricade ibẹ̀ wọ́n sọ fún pé it's a no go area gbogbo bíi tí kíní ẹ̀ ń ṣàn lọ wọ́n ti lọ sọ fún àwọn ẹ̀ tí kíní ẹ̀ ń ṣàn gba inú gọ́tà tó ń ṣàn gbà wọ́n tó ṣẹlẹ̀ má lè tẹ́ gbà kan tó consume a lot of people because all these things are not well taken care of. So àwọn ẹlẹ́ṣọ́ ààbò there must be surely it's over pathetic the way we live our lives. olùlàgbà inú ewu. over pathetic. inú ewu la ti ń gbé. over pathetic because so many things are wrong. So many things are wrong over pathetic. You call some numbers now wà kàn máa rambu kiri ni kò ní sẹ́ni tó máa gbé. It's very pathetic. It's very pathetic. There's nowhere you call 919 in UK that people will not answer you. Ṣé 919 mi ti gbàgbé number yẹn bí 999. ẹnìkan ṣàgbé. You see wọ́n ti station èèyàn kan permanently. Kọ̀mpútà gàgbà ti sáré transfer ẹ̀ sí ibi tó yẹ kó transfer ẹ̀ sí efficiency náà ń pè é. Efficiency náà pè é. Bá a ṣe kí lórúkọ kámẹ́rà tó mọ́ ń gbé yẹn sójú títì a kàn ṣe decoration lásán ni dummy ni. He's not seeing anything. Arif effective. Why they spend so much money on it and nothing comes out of it? So it's over pathetic. It's pathetic. Kí ìjọba ó take a drastic step láti. I think sorry.
Ọlọ́run ṣàánú Nàìjíríà ọ̀rọ̀ Nàìjíríà ló fẹ́ máa wú honorary speaker ló fẹ́ máa wú wọn kọ́ ló fẹ́. So you sometimes when you look at the impunity and recklessness tó à ń ṣe wàá mọ̀ pé are we really human beings? And oftentimes you just look at it, why do we treat ourselves like animals? Why do we behave so animalistic in nature? Why are we so much dehumanized? Either by omission or commission, either by government or our people themselves. So when you look at the structure, we have a structural deficiency when it comes to people's welfare. Structural problem. It's a structural problem. Our welfare program is zero. Because when you have structures on ground that you cannot implement or ensure that it becomes useful for the good of the people, then why do you have it? Why do you have an agency that is supposed saddled with responsibility, go issue driver's license, go help and come follow due process, and it's not done, and that's why we have accidents on the way here and there. Àwọn honourable members tí a máa ń rán lọ sílé ìgbìmọ̀ asòfin bóyá ti ìpínlẹ̀ ni bóyá house of rep ni bóyá house of senate ni tírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tó ti ṣẹlẹ̀ ní constituency wọn kí làwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti rí pé irú ìṣẹ̀lẹ̀ báyìí kò ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà tí ó náà tiẹ̀ kú òun bẹ́ẹ̀ pé nínú ìṣòro tá a ní o ẹ wá dúró àwọn èèyàn tí ẹ kú báyìí. n tó ṣẹlẹ̀ ní pé 70 ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sì fara pa. n tó ṣẹlẹ̀ ní. wọ́n wá ránṣẹ́ ìbánikẹ́dùn àwọn gómìnà. n tó ṣẹlẹ̀ ní number one, we need to educate our people. Ìjọba kọ́ ló ní kí wọ́n lọ gbọ́n epo. Ìjọba náà sá lójúṣe tiẹ̀. Ṣùgbọ́n ìjọba ló wà lára àwọn tó fi pa wọ́n. Kápẹ́ bíi dẹ̀ ló sún ọ débẹ̀. Then the government has to look at their policies. Ṣùgbọ́n kápẹ́ greed ló sún àwọn èèyàn débẹ̀. Ṣé nǹkan tí mo sọ fún ẹ? Impatience ló sún àwọn èèyàn débẹ̀. Then people have to be reoriented. Àwọn nǹkan tó yẹ kí Noah máa ṣe náà ni tó wà ní ìgbọ̀nù agbára wọn láti máa ṣe kì í ṣe pé táìmù ìdìbò lásán tàbí ìyá Nigerian lásán ni wọ́n mọ̀ kígbe kì í ṣe àmì Nigerian you must have an identity kan wọ agbádá kan wọṣọ Igbo kan wọṣọ Yorùbá ìyẹn kọ́ nìkan náà wà fún. Noah. I'm telling you that's a national orientation agency. What are you orientating? They have to look into different areas of human life and take it as a job, as a responsibility and obligation to reorientate the people. So everyday happening, I'm offering insight into what to do again. Everyday happening will give them insight into what to do. That is why we talk about development. Development is something that keeps on developing. And how does it develop? It develops from taking extracts from happenings. Honourable Speaker, àwọn gẹ́rẹ́gẹ́ ti dé. Àwọn gẹ́rẹ́gẹ́ wọlé à ń padà bọ̀ lẹ́yìn ìròyìn aago 9 à ń padà bọ̀. Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. It's 9 a.m. on Àgídìgbò 88.7 FM. Good morning. This is the news at 9 on the most listened to radio station, Àgídìgbò 88.7 FM, Ìbàdàn. I am Bọ̀wálé Akínbọ̀dé. The Presidential Tax Committee has said that it has no objection to the new equitable sharing formula for value-added tax VAT as proposed by the state governors. The position was made known by the chairman of the Presidential Committee, Mr. Taiwo Oyedele. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, has shut down a pharmacy on Onitsha Crescent, Gaki, Abuja, for selling expired and unregistered drugs. This was made known in a statement shared on its official X handle, formerly Twitter. That ends the news at 9 on the most listened to radio station, Àgídìgbò 88.7 FM, Ìbàdàn. I am Bọ̀wálé Akínbọ̀dé. Thank you for listening. Good morning. Eka
káàárọ̀ o ìròyìn aago mẹ́sàn-án rèé láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí ìgbìmọ̀ tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn ò ní ohunkóhun sọ sí ìlànà pínpín owó orí ọjà eléyìí tí àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n fi léde ọ̀rọ̀ yìí ni ẹni tí í ṣe alága ìgbìmọ̀ ọ̀hún ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé fi léde fáwọn oníròyìn. Àjọ NAFDAC gbé ilé ìtajà oògùn kan ti pa ní agbègbè area 11 ní Garki nílùú Àbújá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títa oògùn èyí tí ọjọ́ ti lọ lórí rẹ̀ àti èyí tí wọn ò fi ọkọ̀ rẹ̀ lẹ̀. ọ̀rọ̀ yìí ni àjọ ọ̀hún fi léde lójú òpó X wọn lónìí. ó pé ìròyìn aago mẹ́sàn-án àárọ̀ rèé láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò tí ń ròyìn ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Àgídìgbò 88.7 FM. ẹ káàbọ̀ padà sórí ètò sókàn wa special fún ti tààrọ̀ tó ní honourable speaker lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ sà ẹ fi lè kún because ó máa ń yà mí lẹ́nu bí n bá rí àwọn headline míì tó yẹ pé bóyá ènìyàn fẹ́ blow grammar ni I don't even understand lórí ọ̀rọ̀ tó ń ba àwọn kan nínú jẹ́ nínú ọ̀rọ̀ tẹ́ pé bí èèyàn bá gbọ́ ara èèyàn gan tí èèyàn jẹ́ èèyàn yóò kọ́ sẹ́gìrì pé irú òun lélẹ́yìí ẹ̀yin náà wọ́n ti Vanguard kọ sí rọ́dà tọ́sẹ̀ ní Niger ẹ̀wọ̀n tí a kọ the word roasted. bó ní ti kọ́. 60 roasted in Niger tanker fire. Roasted. ẹni tó kọ kí ni it must be sanctioned. It must be sanctioned. The word roast is used for animals. Wọ́n roast the chicken, wọ́n roast the lamb, wọ́n ṣe àsun o. That is what roasted means. Roasted is not for human beings. This statement dehumanizes the sacredness of human life. Kéèyàn lo roasted for human beings, yes. And that's an aberration in print media papa. How can you use the word roasted for human beings? Fẹ́mi ò sí bí láàárọ̀ yìí. Fẹ́mi Babalọ́lá. How can you use roasted? It's an aberration. You can't use roasted for human beings for goodness sake. You have dehumanized the sacredness of human life. Máa gbọ́ yìí tí yẹn sọ nínú front page ìwé ilé ìwé. Front page ìwé. Wọ́n dẹ̀ gbé jáde wọ́n dẹ̀ ní news editor wọ́n ní gbogbo ẹ̀. Àwọn èèyàn máa rí o. Wọ́n dẹ̀ gbé 60 roasted. Can you use roasted for human beings? Ara ẹ̀ náà nìyẹn àwa gangan sacredness human being àkàkún òkú èèyàn òjò wa lójú àti fi pé normal thing ni. Why? This headline I'm telling you. ẹ jẹ́ n fi wájú yìí torí mi ò jẹ́. Only 60 roasted in Niger tank fire. How can you use roasted for human beings? Are human beings chicken? Ṣé wọ́n jẹ́ bí ẹran àgbò kí ni àsun tí wọ́n jẹ́ mo tún mọ roasted ni. Kéèyàn sùn kan jẹ́ ni roasted now. Bẹ́ẹ̀ ni. So it's not the kind of word you should use for. Yes now. Àti máa ń sọ kí ni ti pẹ́. Wọ́n á lo appropriate word. No, it's not an appropriate word. ẹ lè sọ pé 60 people were killed 60 people were accidentally burned. ṣé n gbọ́n tí mo ń sọ. Yes. 60 people ended their life in the raging fire. àwọn òyìnbó synonyms pọ̀. tó lè wá lo 60. ebo bú yẹn lẹ ń wò lójú. ó ń bí mi nú. ó ń bí mi gan nù ebo bú yẹn lẹ ń wò lójú òpó Facebook ebo bú fún máa bí. 60 people roasted. How can you say such a thing? Ẹ jẹ́ ká kúrò mẹ́jọ. Èmi kàn tẹ́ ń wo pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gẹ́gẹ́ bí. ó dehumanize wa now. ó dehumanize the sacredness of human life. Honestly speaking. How you say roasted? The word roasted. ó gbóyìnbó ni ẹ o. Ebo bú ni. Ebo bú ni. Kàn gba license English. Ebo bú ni. English ẹ̀tọ́ kọ́ yẹ kan. Ebo bú ni. Ebo bú ẹ wọ́n dá padà sí sukùl tó ti wà ní. Honestly speaking àti tẹ̀mí tiẹ̀ ń wò tí mò ń wò ó ní pé irú ìṣẹ̀lẹ̀ báyìí báwo la sì lè dẹ́kun rẹ̀ because bá a ti sọ yìí
bó tún ṣẹlẹ̀ lọ́la bó ṣẹlẹ̀ lọ́túnla àwọn èèyàn lọ́mọ gbọ́n epo àwọn èèyàn dẹ̀ kú wọ́n kú èèyàn 70. àti sọ tẹ́lẹ̀ pé àti àmọ̀ pé ebi wà nílẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe fọ́rọ̀ ebi náà àgbàfọ̀ lọ́n lọ́wọ́ kan mọ̀ mú lọ kó díẹ̀díẹ̀ ṣùgbọ́n pé bí ń pààyàn náà kò mí pé kéèyàn sọpọlọ yẹn mọ́. àwọn èèyàn wa èkejì ni pé ọ̀kánjúwà wà nù àwọn èèyàn wa gan. most of the things that happens in life ọ̀kánjúwà wà nù èèyàn wa. ẹlòmíì ò ní láti báàgì kan lé yóò lọ́mọ jà fún àìsàn agolo kan bò mí. ọ̀kánjúwà wà fáwọn èèyàn wa. then number 3 ó ní wípé irú àwọn mọ́tò tán gbé tán gbé po iná kú ní status wọn ẹ jẹ́ ká sọ fúnra wa náà irú àwọn èèyàn tán ṣe jẹ́ǹtàn kan fún ọ. ọkọ̀ yìí sọ ní ìjánu rẹ̀ lọ́sọ̀nù. mo wọ mọ́tò kan mo fẹ́ lọ sí Èkó ń bẹ̀rùn ọmọ tí dírẹ́bà kọ́kọ́ ṣe tí wọ́n ní ká mọ̀ta pẹlẹbẹ mọ́ ní gáràjì pẹlẹbẹ méjì ó kàn dé lẹ́gbẹ̀ẹ́ kí n báyìí méjì ló kọ́kọ́ mu ó yẹ́lò àti blue báyìí ló fà tán ló mu báyìí ó ní yes ẹja lọ ìsì tí ìsanwó mo ní ṣé dírẹ́bà ni wọ́n ní mo sì bọ̀ ọ́lẹ̀ ẹjẹ̀ wa mo lọ́mọ́ ni ó ti mu pẹlẹbẹ méjì iwájú mo sì jókòó sí ẹ̀mí mi ò lọ́mọ́. lọ́mọ́. So look at ìlérí kú tí ó pa mí. Emotional state kí ni psychological state ti driver tó fẹ́ wà. àti mùmúkúmu kẹ́ tó lọ ẹlòmíì tí ń wá nísìn tí ó sùn ẹlòmíì gbé mọ́tò tí ó sùn tó ẹgbẹ́ tó ti ń bọ̀ díẹ̀ kó sùn lọ náà stress so many things ló contribute èmi títí ò tiẹ̀ dáa. ibi tí mo lọ lánàá tí mo tẹ̀lé àwọn trailer tán lọ lánàá àwòrán lọ wọ́ọ́rọ́wọ́ ni títí ò dáa. ẹ̀dẹ̀ ń gbé táǹkà gba bẹ̀ á tún bẹ́ǹdì báyìí èmi à bẹ́ǹdì báyìí èmi à yẹ̀ báyìí. gbọ́ mi. mo ń gbọ́ yín. so when the roads are not motorable what do you expect from a driver tó ti mú nǹkan iná pàdé iná. iná pàdé iná wàhálà so these are the factors are numerous. but everything still boils down on regulations and orientation. regulation and orientation méjèèjì ni. ta ni o regulate ta ni orientate. government regulates. NOAA orientate. wọ́n ti mú both àwọn tó ń drive o àti gbogbo ẹ o àti mọ́tò o wọ́n ti mú pọ̀ máwọn èèyàn tán lọ ń scoop tán lọ ń ṣe gbogbo ẹ o that is what should be done. ṣé òfin kan lè wáyé pé gbogbo ẹni tí ó bá ti lọ gbọ́n epo. òfin tó lè wáyé ní gbogbo òfin wà nílẹ̀ fún MOT mọ́tò òfin wà nílẹ̀ fún standard mọ́tò tó lè gbépo. kò sófin fáwọn aráàlú tí wọ́n lọ gbọ́n kò fi tó wà fún àwọn aráàlú tí wọ́n lọ gbọ́n àwọn kọ lọ́rọ̀ sí. mo gbọ́ àwọn aráàlú tó ń gbé nǹkan méjì ni wọ́n ṣe they can enact a law state kọ̀ọ̀kan lè enact law pé tí any accident bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ẹni aráàlú tó ń bá mú bẹ́ẹ̀ tó bá lọ ṣe báyìí ìyà báyìí ni ó jẹ. that's number one. number two ni pé kí state náà kàn ensure pé they have the apparatus on ground láti te protect aráàlú. because ìjọba swear láti protect lives and property. yes na nígbà tí ìjọba wọlé pé mo ṣe ìlérí láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. ẹ̀mí náà ṣòfò dúkìá náà ṣòfò. ibi tí èèyàn sáwọn ti pàdánù ẹ̀mí wọn. so what the government needs also to do in that way ni pé can ensure pé they have enough apparatus. The infrastructure is there láti lè meet any of these things. iná máa jó ń bò mí kan tó délẹ̀ gan. wọ́n ní it happened recently in Jigawa. Jigawa. So it's both from the government and the people. Gbogbo ala ní responsibility wa. It's not only on the government. It's also on the people. Tí gómìnà bá ṣòfin ká máa ṣe táwọn èèyàn bá lọ bẹ̀ ńkọ́. Ṣé common sense sọ fún àwọn èèyàn pé petrol lè gbaná? Ibi tó ti ń skul bẹ̀yẹ lomi pẹ́ẹ́lì ló gbé lọ tó bá ṣáná pàrọ̀ báyìí ó máa gbaná ni. àbí tó bá fi ha òkúta akọ. Bẹ́ẹ̀ni mo fẹ́ ra epo nílé epo mo fẹ́ ra epo nílé epo kan jọ wò níbẹ̀ yẹn ní bọ́ọ̀lù tó ń tepo yẹn ló kàn mú kí n lọ́sùn yẹn ó kàn ṣe pàpàpàpà ó kàn kí bọ́ọ̀nù kí ní gbẹ̀rẹ̀ wá mo rò pé nǹkan sórí ẹ. mo rò bó ní ẹ̀mí duplicate ẹ̀mí rẹ lé. nọ́ọ̀sù tó fi ń gbá páànù yẹn tó bá spark lẹ́nu ó máa gbaná straight ni. ṣé o pé kò lẹ́kọ̀ọ́ kan tó gbà ní petrol attendant. orientation ni. regulation and orientation. kò lẹ́kọ̀ọ́ mo kàn sọ fún ni pé mọ́tò gbé mọ́tò mi kú bí ọlọ́run ní járí lábúrú. bóyá bí wọ́n bá ní duplicate mi rẹ̀ lé. ni wọ́n sọ pé kí sọ́wọ́n mọ́ṣẹ́ ìhun ni wọ́n á pe ọ̀gá ẹ̀ ṣé o fẹ́ kí lè sun ilé epo rẹ̀. if you are not happy doing this job why can't you leave it. o kàn mú nọ́ọ̀sù nọ́ọ̀sù tún bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ ó tún ṣálẹ̀ ẹnu ẹ̀ tún ṣálẹ̀ gbàrà ó tún mú. ọ̀yọ́ kó mo ti ṣálẹ̀ yẹn tó bá spark ó máa gbaná ni. ṣé kò máa pè ní ewu lòún wà ọlọ́run ibi sùkà dòní ọlọ́run bí wọ́n ti ń sọ wípé káwọn èèyàn mọ̀ receive call nílé epo ẹlòmíì nínú mọ́tò
yóò rí pé wọ́n tẹ epo sí mọ́tò lọ́wọ́ yóò tún máa rìsífù kọ́ kí ló táwọn èyí kí ló tá a ya kọ̀lọ̀rọ̀ sí tá a ya láì gbọ́rọ̀ tá a kì í bìkítà èmi tí ò láàárọ̀ tá a pé tó bá ti lọ ó lọ nìyẹn kí ló dé. jẹ́nsọ̀ kan fún ọ mo fẹ́ wọnú ilé epo kan mọ́tò kan sì ń ṣe ṣúṣú èéfín sì ń yọwọ́ díẹ̀ báyìí wọ́n sì ń tepo sí i ṣé ẹ kó wọlé epo ṣé ẹ kàn tepo fún mọ́tò yẹn. wọ́n tún láti mọ sẹ́ńsọ̀ mọ́tò tó wọlé epo mọ́tò tó bá lè dá wàhálà rẹ̀. mọ́tò yẹn fi fún ní níwájú báyìí tí bọ́ọ̀nì tẹ̀sí fún para tó ń sọ pọ̀pọ̀pọ̀pọ̀ tó sì sílé epo ẹ̀ tó ń tepo sí i. Bad orientation. There's a lot to do. ẹlòmíì ọ̀fẹ́ repo lè pọn náà lóṣù kàṣà pẹ̀lú bí wọ́n sọ pé tẹ̀ bá fẹ́ repo pé ó léwu fún ọkọ̀ tí ẹ̀ bá fẹ́ repo sí kí ọkọ̀ yẹn kó wà lórí iṣẹ́ wọn ò ní kẹ́lòmíì ọ̀fù engine yóò ní abẹ́lòmíì láti ọ̀fù engine. ẹlòmíì tó máa bá wọn jà wọ́n fi kẹta tí wà á tàjẹrẹ epo mọ́lẹ̀ fẹ́ ní kí fọ́ọ̀pù ẹ̀fẹ́ mọ́tò yẹn wọ́n ó ti kú mẹ́ni ẹlòmíì mọ́tò yẹn ò ní start. mọ́tò tí yóò lo start ṣe ẹ mọ̀ pé bí ẹni pé mọ́tò tí yóò lè start ẹgbẹ́ olè wàá pa wọ́n dẹ̀ bẹ́ẹ̀ tí. kò ní mọ lóun nìkan mọ́ tó wà lọ́wọ́ bá dé. then àwọn attendant ẹ̀ náà wọ́n máa ta you refuse to sell it. ẹjọ́ bá dàgbé mọ́tò òun ò lè start ó gbé síwájú kó mọ́tò rẹ̀ kó lè pósí. ẹ pa fóònù yín yẹn you refuse to sell it no matter how highly placed ẹni yẹn. you understand you refuse to sell it if though àwọn kan wà o wọ́n ní all animals are equal some are more equal than the other àwọn mọ́tò kan wà tó yẹ pé àwọn ọ̀gá tó wà nínú ẹ̀ wọ́n fẹ́ kí èsì ibẹ̀ mọ́ ṣiṣẹ́ lọ ni sáà ti fẹ́ rí pé báyìí wọ́n pa náà mọ́tò wọn náà wọ́n tún sí ni àwọn yẹn tún ga jòfin lọ. tó wá jẹ́ pé àwọn àná ga jòfin lọ. bóun náà sì lè ga jòfin lọ bóun náà sì lè ga jòfin lọ wọ́n ní kí mi kò ní mọ láwọn nìkan mọ̀. wọ́n ní kí mi ni wọ́n ní kí mi yóò mọ táwọn fi ipò ṣe ni wọ́n fi ipò ṣìwàwù ni wọ́n fi ipò rẹ́yàn jẹ ni nígbà tó bá gbé mọ́tò dé bẹ́ẹ̀ tó dípò ń gba èsì tó ló lè pa tó wá ní kí driver ẹ bọ́ lẹ́ẹ̀kan mọ́ repo rẹ̀ mọ́tò dé ń ṣiṣẹ́ lọ. because it is the petrol attendant that will do ó yẹ ká gbé síbẹ̀ switch off engine before dispense ó yẹ ká gbé sílẹ̀ epo no matter how highly placed you are switch off the engine. but àwọn ọmọ yẹn ò lè sọ̀rọ̀ àdádì nǹkan ẹ fún wa ní nǹkan já lọ. ẹ sẹ pé ara àwọn orientation kan tó ti wà ń tanu pé tí apá àwọn èèyàn wa láti mú lò ó ní wọn lára láti tẹ̀lé ìlànà ẹ wo ẹja tẹ̀wájú wọn náà ní sùkà ìròyìn kan rèé nínú ìwé ìròyìn Tribune tí wọ́n sọ̀rọ̀ nípa insecurity àìsí ètò ààbò ṣùgbọ́n àtẹ́wọ́ torí pé bí a ti sọ yìí wọ́n ní àwọn ikọ̀ onílàkàdì bandit àtàwọn ikọ̀ míì wọ́n ní ìṣe ni wọ́n wà lórí eré báyìí tí wọ́n ń sá lọ tètè látàrí bí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ìkọlù sí ibùba wọn ibi tí wọ́n ti ń dákẹ́ sí tẹ́tí mọ́ pilẹ̀ wàhálà àti ìjẹgbọ̀n eléyìí tí wọ́n fi hàn àwọn aráàlú léèmọ̀ àwọn ọmọ ológun wọn ní wọ́n yabo bẹ̀ fúdìí ọ̀hún àwọn ikọ̀ onílàkàdì bandit ìṣe ni eré tètè bí èkó agége. ọ̀gá o wọ́n try gan. Let me tell you something if you are doing an area bombing ṣẹ́ngbọ́ there should be a kind of a safety net nísàlẹ̀ tí àwọn grand soldiers tẹ́ pé àwọn tó fẹ́ sá lọ wọ́n á lè máa mú wọn tó bá tẹ ṣàwùkété ṣẹ́ngbọ́ gbogbo ihò bí tó ti lè gbà jáde láti block ẹ̀ lẹ́tì lọ block yẹ tẹ́ pé tó bá jáde ńgbà mi ẹ lè gbé nẹ́ẹ̀tì sí bómi jẹ́ pé inú nẹ́ẹ̀tì ni ó kò sí. ọ̀bọ̀wọ̀ náà nù. So when you are doing an area bombing what about the grand soldiers? Each one of them man compliment ara wọn ni. ọgbọ́n mi ó lè ń jà ní àdúgbò kanjọ́ kan àwọn ọlọ́pàá ń bọ̀ wọ́n fọ́n sí rẹ́bọ̀ fún ẹjọ́ sáwọn olè wọn dùn. nígbà tí èkó wọn ní láàká yìí. bí ìgbà tí wọ́n sọ fún ipa tí ń bọ̀ ẹ máa lọ o ìdá ẹja tó o. ibi tí yẹn ti ń fọ́n fà fún is when you are on emergency and you are on the street ẹ wá dàdúgbò yẹn tán tó yẹ ká ẹ wọ bẹ silently fà fún ni ẹ ti sọ fún ẹ pé kàn disappear ẹ ti dé o. Even though the issue of fàfún will save the people around there ṣùgbọ́n but were they able to apprehend àwọn olè yẹn? wọ́n retreat ni so èmi feel pé àwọn ọmọ ológun wa they were doing their best and they are doing very well
but why it can do very well yẹn kò yẹ kó máa allow wọn láti tún máa escape to other areas en masse bẹ́ẹ̀ yẹn àwọn ground troops yẹ kó wọ̀ jẹ́ pé tí òkè bá ti ń bọ̀m̀bù wọn kí sàlẹ̀ náà ibi tí wọ́n bá ń sá lọ kankan máa sá sọ́wọ́ ọ̀bọ̀n ni that is the way it should be àwọn enclave bí tẹ fẹ́ bọ̀m̀bù yẹn náà ẹ ti surround gbogbo bẹ̀ náà on the ground kò ń ṣe pé àwọn tòkè ó ṣèṣì bọ̀m̀bù àwọn tí ó yẹ kán bọ̀m̀bù so and that's the best way to do it kò ṣe pé wọ́n sá lọ ní ìsìn tán sá lọ sí ibòmíì ní ìsìn ṣùgbọ́n wọ́n lọ ń dá wàhálà alẹ́ nbomi tàn sá wọ́n lọ ń regroup níbomi tí wọ́n sá and that's why ti pé wọ́n lọ replan that's why ti pé south west wọ́n wá new abode new enclave that's why ti south west fi ní àwọn olùkàràwọ̀ àwọn ti ń sá wá sí igbó wa ń bí o wọ́n ti ń ṣe wúwo tí mo dẹ̀ sọ fún ẹ pé wọ́n ti wà ń bí tẹ́lẹ̀ kì í ṣe pé ṣe ń sá wá wọ́n tó ń gorí ọ̀kadà wa tó ń gorí tírélà wa tó ń bá mọ̀lú wa tó ń bá àlùbọ́sà wa most of them ti wà ń bí tẹ́lẹ̀ yàmi kò ń ṣe pé kìíní we just need to be proactive and pragmatic. ó yè mí náà lẹ́nu nígbà tí mo gbọ́ nínú ìròyìn láàárọ̀ tí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè pé wọ́n lu àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n lù wọ́n lọ́gùn ẹnu látàrí bí wọ́n ṣe mú 10 nínú àwọn ikọ̀ onílàkàdì Boko Haram àti ISWAP wọ́n mú ọ lọ́sùn lẹ́yìn wa ń bì èyí ni pé Boko Haram wọ́n ti wà lọ́sùn ISWAP wọ́n ti wà lọ́sùn 10 so ajẹ́ pé ṣé 10 tí wọ́n mú yẹn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni. 10 yẹn is just the microcosm of àwọn tó wà ń bẹ́ẹ̀ nìyẹn ó ti show wípé they are already. so ẹni tí ó bá gbàgbọ́ yìí pé wọ́n wà ń bẹ̀. wọ́n ti mú wọn nìyẹn wọ́n wà which means wọ́n ti wà ní south west already. àmúdẹ sọ fún yín pé tí ikú ilé ò bá pa ni tòdí ò lè pa ni. àwọn tí ilé tán ti settle máa invite tàwọn ti ta and we are not conscious about it. And problem tani religion is one of our problems in this country because this so-called comradeship is also in religion. àwọn mìíràn fi religion bojú wàhálà dẹ̀nà fẹ́ dá sílẹ̀. We need to be conscious of these troublemakers or else ohun tó máa ṣẹlẹ̀ ọ̀pá wo nìka. They are troublemakers regardless of who they are. mo fẹ́ ṣe interview fún àwọn ẹnìkan jọ kan wọ́n á ní káwọn wọlé torí pọ́pọ́ yẹn rò ó ti mọ̀ pé pásítọ̀ ni mí ó kàn wọlé bó ti wọlé bó ní raposke taya wàrà mo ṣètèké ó ń fèdè fọ́ọ̀nù ó fèlè fọ́ wọlé ṣé o mọ̀ ó fẹ́ impress mi. bẹ́ẹ̀ni ó fẹ́ gba inú ó fẹ́ mú sí i la. ó ní good morning sir mo ṣe orí bó ti ṣe ra kàkà wọlé yẹn tó ṣe ra bàbá jáde ìyí tó fẹ́ jù lẹ́ ọ̀jẹ̀ èmi. mo ti ra kàkà wọlé tó ṣe ra bàbá jáde ṣé ìyẹn ni interview tó fẹ́ ṣe. ìyẹn ló sọ pé kò yege. you want to impress me. Don't come to me with religion má wà bá mi wọ́n ní nípa èso wọn láfi mọ̀ I don't want to know your religion life mi nìyẹn mo ti ń dín ní I don't want to know your religion attitude ẹ̀ mo fẹ́ mọ̀ tó o bá jẹ́ onífá tí attitude ẹ̀ bá dáa I will work with you. Yeah. But if you are Christian and your attitude kò kàn gbé religion sojú kò kàn ṣe kíní kan I will tell you to go to places. so o fẹ́ fi ẹsẹ̀ scam mi. ọwọ́ àgbẹ̀ scam mi o fẹ́ scam o múlẹ̀. o fẹ́ scam ọ̀nà ìbùsùn o fẹ́ mú sí ọ̀nà ìbùsùn. ó kàn wọlé ni mo sì jẹ́rìí. mo ní next ó kàn wọlé ramosi take ramosi tó bàbá good morning sir. èyí tó yẹ kó fi sáré. èyí náà á dá lóhùn ní pé rabaye pa ó yá wọ́n náà kó wá ṣe rababa jáde bó ti rababa tún ṣe rababa jáde ó lè. aláìmọ̀ tọ́kàn ìfanálẹ̀ kókó. ó lè ní o fẹ́ múlẹ̀ ló fẹ́ fún mi. o fẹ́ mú sí i la. èmi gan tí mo wà ń ta. ọmọ ìgbé spika já spika máa já yẹn. ó já fúnra mi. àbí tó máa lọ tẹ̀lẹ́nu spika ń bẹ́ já fúnra mi èmi tí mi sùn. ó wà wọlé I'm sorry sir. I'm sorry sir. a tẹ̀rù ẹ̀ mọ̀ mọ́ ẹ jókòó. kó sọ̀rọ̀ orí ẹ̀dẹ̀ wà pé mo ní ṣùgbọ́n olè ni ẹ olè ètò mú wọlé yẹn. má lò mọ́ o sínú ọmọ má lọ má dẹ́sẹ̀ mọ́ o. a ṣe ra braskata wọlé wa lọ a ṣe ra bàbá jáde. ọ̀rọ̀ ewu spika lórí ọ̀rọ̀ ètò ààbò yìí Yorùbá wọn ní ikú tó ń gbójú bẹ́ẹ̀ ni wọn lówe ńlá ní ipa fún ni pẹ̀lú bí ó ti hàn gbangba kódà bí èèyàn bá mọ̀ tẹ́lẹ̀ bí èèyàn bá ń sọ pé irọ́ ni kò sí nǹkan kan pẹ̀lú bí ìròyìn tí ó jáde láti ìpínlẹ̀ Ọ̀ṣun wípé gómìnà Adémọ́lá Adélékè lu àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́gùn ẹni pé wọ́n mú 10 nínú àwọn Boko Haram àti ISWAP ó ti ń jẹ́ kó yé wa pé ewu ń bẹ lóko ló ń gẹ́ gan fún alára rẹ̀ ewu ni kí wàá ní ìgbésẹ̀ tí aráàlú ó gbé kí ni ìgbésẹ̀
tí ìjọba ó gbé tómi òfin ní tẹ̀yìn wọ̀gbé lẹ́nu. That's a very nice question. Sherry, ààbò ṣé ń gbọ́ security is local. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Local in the sense that ẹsẹ̀ kùkú ní nǹkan ètò ààbò. Ibi kan náà gbà wọlé àbá àwọn kan ni oko àwọn kan náà gbà wọlé ilẹ̀ àwọn kan náà bá wọlé ilẹ̀ local government kan náà bá wọlé ilẹ̀ family kan náà bá wọlé. So there should be a serious integration in the state with the locals. Ẹ má kàn ṣe àwọn ẹ má kàn ṣe yá àwọn local kéré the vigilantes the baales. Pẹ̀lú àwọn lọ́balọ́ba wọ́n gbọ́dọ̀ integrate wọn náà jẹ́ nsọ́kan fún ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ yẹn ló ń talẹ̀ fáwọn èèyàn yìí. ló ń talẹ̀ fún wọn. I'm telling you the truth. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàbọ̀dẹ̀ tán á bọ̀ wọn tán bá ti rówó. mi ò bá ti gbowó wa. Wọ́n sọ pa ẹnìkan tán kàn fún ní màálù kan tó ń ṣe wínímì ọmọ tó ń fún màálù kan tó rẹ̀ pé rẹ̀ fún wọn lẹ̀ pé ẹ̀lẹ́ kan dúró síbẹ̀ yẹn. Oh, more antecedents. You don't know where they are coming from. You don't know anything. They just came and settled down and put security into perspective. But ṣe pé problem kan ní lílu ni pé a ní database for anything. Even local ṣé ìlú gan ní database fún àwọn aráàlú. A ní àwọn tó ń gun ọ̀kadà what is the database? Ju kákan gba revenue lọ́wọ́ wọn lọ. There is no database. ẹ ti sọ nípa database. Bẹ́ẹ̀ sọrí ọlọ́kadà tó bá ń gun ọ̀kadà lọ báyìí ṣé ń gbọ́ nọ́mbà ẹ̀ tẹ́ bá mú báyìí. Ẹ̀mọ̀ tó ní ọ̀kadà ẹni tó wà lórí ọ̀kadà at the touch of the button but what do we have here? Àwọn ẹlòmíì fi kọ nọ́mbà sára ọ̀kadà ọwọ́ báyìí ló fi kọ ECM BB3. ọkọ̀ sá kọ nọ́mbà ló jẹ́ máa ti rí nọ́mbà wọn. Nobody cares about anything. So irú àwọn èèyàn wo ni káwọn èèyàn mọ̀ gbèbí ẹ̀ mọ̀ bàbí jẹ́ ni but so many people have infiltrated us in the southwest. Káàdì lajúlẹ̀ èmi máa rò pé àwọn gómìnà yóò fẹ́ ṣe àwọn tó wà lókè ọ̀yà ni náà fi ní wọ́n fi gbé ìgbésẹ̀ àfin sáfi wọn lẹ̀ sáwọn wọ́n ràn so I think probably wọ́n. but wọ́n ní tí bí Yorùbá ní. and gbogbo wọn dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní àwọn gómìnà ibi tó yẹ kán fèsì security yẹ kán fèsì àwọn project tó wà necessary ní ọmọ máa ṣe kiri tí ó wà beneficial to the people. I'm sorry to say this. I went to a very close by state. Wọ́n ti parí ẹ̀ flyover bíi mẹ́ta. Ibi tí wọ́n ṣe flyover yìí kò tó dájí challenge. Ẹ lọ sí challenge. Ẹ wò bíbẹ̀ yẹn ti tóbi tó. Ṣé flyover wà ń bẹ̀? Ẹ lọ sí Allen Avenue òbí tóbi tó. Ṣé go slow wà ń bẹ̀? Because wọ́n plan ẹ̀ dáadáa wọ́n ṣe kò wọ́n mí pé kàn ṣe flyovers everywhere. Look at the way challenge was done. Look at the way the government fi ṣe challenge. Gbogbo vehicle ń lọ thoroughly. Everything was spread up. But misplaced priorities ó pọ̀ gan. And that is what is driving back security in some of these states. Number two, only wípé the Àmọ̀tẹ́kùn thing mo ti sọ ní the last time time discuss they have to enact a law to empower them. àwọn Àmọ̀tẹ́kùn. ìbọn tá fi ń kó kété kọ́ náà fi ń bá lùkàrà wájà kì í ṣe ìbọn ìgalà. If you know who sponsors this Lukarawas and ISWAP, you'll be shocked if you don't move because individuals and NGOs don't sponsor one. Most of them are foreigners. Honestly, mo bá ẹnìkan tó wà nínú iṣẹ́ ọmọ ológun sọ̀rọ̀ bí a ó díjeje lónìí wọ́n ń jẹ́ kó yé mi wípé àwọn gbẹ́ni pé èèyàn ń risk life ẹ̀ oníṣẹ́ táwọn sí pé báwọn bá ti ń lọ nígbà táwọn bá tó dé làwọn ò tó máa dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe o tí mo tún lọ tí mo túbọ̀ nítorí àwọn èèyàn tí àwọn ń lọ kojú yìí honorable speaker wọ́n ní ti ń bẹ lọ́wọ́ wọn ló ó dọ́bù ètí ń bẹ lọ́wọ́ àwọn. bẹ́ẹ̀ni fún láti àṣírí eléyìí. nǹkan tí mo sọ nìyẹn pé they have to be empowered security intelligence tí wọ́n gbà very correct and that is why I commend the initiative of the Oyo State Governor to jẹ́ vanguard for this so-called Àmọ̀tẹ́kùn thing and all the security apparatus but there's still a lot to be done. èyí tí wọ́n sì lè ṣe ó pọ̀ gan. Number one, training this personnel. Training. Proper training. Must be given adequate to them. Training. Must be given to them. Ṣẹ́ngbọ́ kò ń ṣe pé mi àkàn kò ń ṣe pé kàn máa wà bí hooligans níta ń gbà mí kankan máa ṣe tó wù wọ́n. That's not what they are there for. Adequate training must be there. The essence of combat must be there for them. Kàn train wọn gidigidi ni. Because àwọn tán lọ báyìí àwọn tán lọ ń train wọn Libya tán lọ ń train wọn ní Chad tán lọ ń train wọn ní so much most of these states ní foreign countries
tán padà wá so they are fully trained they understand warfare. ṣe understand. táwọn tí wọ́n bá wá tọ̀ wá ní ẹ̀kọ́ tó yẹ kóró. wọ́n kàn máa ambush wọn ni. àdẹ̀fẹ̀ kẹ́mi àpọ̀ anybody. kò bọ́. so number 2 wọ́n gbọ́dọ̀ harm wọn ni pé kàn ṣe òfin tí wọ́n fi lè gbé ìbọn gidi fún wa. fún wọn ní irinṣẹ́ gidi irinṣẹ́ tó tọ́. number 3 the use of technology. àṣẹ ǹjẹ́ wọ́n ní drones tán lò. ẹ̀rọ ìgbàlódé. surveillance drones ṣó wà drones tán lè fi monitor wọn ṣó wà. do we even let me say this I don't know whether Oyo State Command have ṣé wọ́n ní helicopter mélòó wọn ní state. ṣé pé they can follow nígbà kan tí wọ́n sì di àpẹ táwọn olè wájà tán fọ́ báǹkì tán dẹ̀ escape wọ́n dẹ̀ ní lọ́dún títí wọ́n dẹ̀ escape because kò sí area surveillance. tó máa monitor bí tán wọlé sí tó máa fún àwọn ground troops ní information pé ibi bẹ́ẹ̀ náà wà ibi bẹ́ẹ̀ náà wà ibi bẹ́ẹ̀ náà wà those people just walk on the streets and they just went their way and they got away. so understand what I'm saying because kò sí utilities kò sí irinṣẹ́ kò sí anything wọ́n kàn dààmú lásán ni wọ́n sáré bọ̀ táwọn yẹn dẹ̀ lọ freely everybody dànù ni. you understand where are the helicopters where are the surveillance. àwọn irinṣẹ́ tí wọ́n lè. n bọ̀ àwọn drones wà. don't let us deceive ourselves security is much more than what we say. ó ju gbogbo nǹkan tá à ń sọ yìí lọ. àwọn tó ń mú insecurity wá àwọn these wikawas àwọn yẹn wà prepared we have to be prepared too. And that is exactly. then kí wọ́n gbúlọ̀ àdúgbò kan mo sọ náà àwọn àdúgbò kan bá dẹ̀ bẹ́ẹ̀ tó bá rí gbogbo lẹ́yìn igbó nǹkan kan làwọn ọmọ bẹ̀rẹ̀ sí mú kiri tán tá a fẹ́ lọ ṣèròyìn bẹ́ẹ̀ tán ní ẹ̀mọ́dọ̀bí o wọ́n sì ní mọ́gàjì bẹ́ẹ̀. kí ni iṣẹ́ mọ́gàjì. kí lẹ rò pé mọ́gàjì lè ṣe. ṣé kò kó lẹ́kàn ọ̀run ni ìwọ ló wà ní ìtajà agboolé yìí ilé táwọn ọmọ ọ̀daràn ń gbé kí ló dé tó aláwọn láti gbé bẹ́ẹ̀ and that's why they have to co-opt all these mọ́gàjis too and the ballets. àwọn náà lẹ́tọ̀ọ́ sí security votes. bẹ́ẹ̀ ni incentives gbọ́dọ̀ wà fún wọn too. kì í ṣe pé ọlọ́pàá ní kàbí nǹkan mọ́tò kìnìún lẹ́yìn fún wọn kì í ṣe kẹkànlá mọ́tò kẹra kìnìún kan fún àwọn ọlọ́pàá kẹra gbogbo ẹnìkan onípe nìkan ní security votes sí. these are areas too whereby they can spread their security votes to go local. have meetings with them constantly. tí within bá ti wà secure without onírayé o. tí within bá ti wà secure without onírayé bíkúlé ọ̀pá ni tòde òde pa ni ọ̀rọ̀ ńlá ni honourable speaker ọ̀rọ̀ ńlá ni honourable speaker ìjà lọ bí ìròyìn yìí The Nation ni wọ́n kọ láàárọ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ awuyewuye eléyìí tó ti súyọ lórí ọ̀rọ̀ àbá àtúnṣe owó orí tax reform bill wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi ọ̀rọ̀ léde láàárọ̀ yìí pé lágbára Ọlọ́run nínú oṣù keje ọjọ́ kìíní oṣù keje ọdún tá a wà yìí ó ní àbá òun ní ó gbéra sọ so ìròyìn tó jáde lórí ẹ̀ láàárọ̀ inú. ṣáàrí lot of awuyewuye wà lórí ẹ̀ even till now kí ni táwọn governors forum fọwọ́ sí tán ní 50% fún equality general tí wọ́n pín dọ́gbandọ́gba 30% fún derivation 20% for population not iná ló ṣì favour but still the northern lands are saying pé kí ni túmọ̀ derivation ṣé ẹ fẹ́ kí ṣe pé bí ìgbà táwọn sọ resource control ní derivation. bẹ́ẹ̀ni. ṣé nǹkan tí mo sọ fún yín kápẹ́ wá sọ pé derivation 50% nǹkan what will you be doing. awuyewuye ṣì wà lórí àwọn governors ti ní àwọn ti support ẹ but they want that to come up bí ìgbà tá a padà sí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ náà ni 30% náà ni derivation tẹ́lẹ̀ are you getting what I'm saying now. so ìgbà tá a padà sí ni but that is exactly what they wanted. And then the issue of the VAT wọ́n sọ pé káwọn gbé kúrò ní 7.5 tó wà the government has not spoken about that. ṣẹ́rí ní táwọn governors ṣe àwọn náà propose ni it is now left for the federal government to now sit down wípé proposal federal government o 50-30-20 náà ní ká ṣe bóyá 40-40-20 làwọn ó ṣe o tàbí 45-35 wọn àwọn náà mọ̀ bí wọ́n ó ti ṣe. ṣẹ́ǹgbọ́ proposal ṣì ni so we are still government ti ní there is no going back on it and everybody agreed we need a tax reform. a lè mọ báńkì tí colonial ma ṣàtàn gbé fún wa tó yẹ pé it was shrouded in sentiment mystery and sẹ́mọ̀ so many inordinate workings ló wà lórí ẹ̀ tó jẹ́ pé kò bá ògbà òde òní mu mọ́ ṣe understand tí mo sọ so I think the government ìgbàtàn ti ní
oṣù keje àbí náà máa bẹ̀rẹ̀ ọjọ́ kìíní oṣù keje that is July náà máa bẹ̀rẹ̀ we still have a long time for them to consult and to make decisions. So once the federal government will still come out and say okay this is the stand of the federal government which even if of the governors forum the federal government náà dey commend pé okay àwọn tí wọ́n kọ́kọ́ agree pé wọ́n support tax reform yẹn but these are areas na federal adjust federal government náà máa sit down wọ́n consult more. You understand? But you see the thing about this country only pé kò sí nǹkan tí anybody lè gbé jáde àwọn èèyàn mi àwa skeptical wọ́n fi pa àwọn wa short change kò dẹ̀ sí bí nǹkan ti lè favour just everybody no when you are talking about everybody must share things equally that is wrong. Fingers are not even equal iṣẹ́ kọ̀ọ̀kan dẹ̀ yàtọ̀ wọ́n ní ìka tó tọ́ sí mú òun la fi rè mú. Are you getting what I'm saying? Téèyàn bá dẹ̀ ń dájọ́ àjọ èmi dá 50,000 ní àjọ ìwọ̀n já 20 owó afẹ́ kájọ wá ní kankan lájọ kó. Séèyàn tó. èèyàn búrú èèyàn tó bá fẹ́ kó ju tó dá lọ. ìbò ló ti fẹ́ nǹkan tó dá bọ́ tí wọ́n fẹ́ ṣàánú ẹ ti má kájọ mi tán mo lè ní bùkátà rẹ pọ̀ o kí n ṣàánú ẹ kí n fọ́nú àjọ. ìṣe pé kò dúró lórí pé ẹ̀tọ́ rẹ ni. dúró lórí pé àjọ pin ni so to understand tí mo sọ nísìn àjọ ò rí báwọn. And everything in life is what you reap what you sow. You will reap. O lè gbé àgbàlùmọ̀ kó ká ọsàn. So understand àwọn integrated farming tún ti wá o. Tí wọ́n so igi ọsàn mọ́gi àgbàlùmọ̀. Ayayayayaya mo gbé di fáwọn research institute o náà pè ní integrated. Wọ́n so ọsàn má gbàlùmọ̀. Kọ́lọ́ wọn ṣàánú mi. Wọ́n so ọsàn má gbàlùmọ̀. Wọ́n so gí ẹ̀ mi wọ́n ṣe gbẹ̀ mọ́ yóò sì mọ lọ́pọ̀. Eré ò wá so ọsàn eré ò ṣàgbàlùmọ̀ wàhálà dé. Lórí ilẹ̀ kan náà. Lórí igi kan náà. Ṣé ẹ ti possible sa kọ́sà sọ àgbàlùmọ̀ kó tó sọ ọ̀sán. àwọn onímọ̀ ìjìnlẹ̀ náà tún ṣe yẹn kí ni ò possible lábẹ́ ọ̀run kọ́lọ́n ṣàánú wa. Honourable Speaker ẹja wo ìròyìn yìí mi fẹ́ kí a mọ̀ wò ó wù mí ká wò ó kó tó di pé a sì ojú òpó lẹ̀ fún àwọn ará ilé kó má dàbí ọ̀sẹ̀ bọ̀ kẹ́bọ̀ jẹ́ ìròyìn tí ó wá láti ìlú Èrúwà torí pé níjẹ̀ẹ́dógún àti jẹjọ́ so apẹ̀kẹ́lu bí awuyewuye ṣe súyọ lórí bí Aláàfin ìlú Ọ̀yọ́ bí ẹ ṣe dórí oyè lórí tó wá fẹ́rẹ̀ pẹ́ tí mo tún rò pé ṣé tó yẹ tún ṣe another issue tó ń rè láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n ní ìkan nínú àwọn èèyàn kan ẹ̀jẹ̀ ìsọ́bà wọn lọ sọ lórí rédíò bí ẹ ti kọ́ sínú ìròyìn Nigerian Tribune láàárọ̀ ẹ̀nu pẹ́ lọ sọ lórí rédíò wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé pé wọ́n ń tọwọ́ bọ̀ láti yan Elérúwà tìlú Èrúwà so ìròyìn tó wá jáde láàárọ̀ tí wọ́n fi kọ́ ilẹ̀ ni pé Mákindé not interfering in new Elérúwà selection process pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò tiẹ̀ lọ́wọ́ sí ìlànà àbí ojú òpó láti yan Elérúwà tìlú Èrúwà. Honourable Speaker ẹ mọ́ gbàgbé pé lẹ́yìn ọdún 21 tí wọ́n fa ti Elérúwà eléyìí tí wọ́n ní kí wọ́n lọ rí rọ́kúnlé lẹ́yìn ọdún 21 tí wọ́n fi fa láti high court dé appeal dé supreme court 21 years kí wọ́n tó wá ní kí Elérúwà yẹn lọ rọ́kúnlé wọ́n tó wá fẹ́ Elérúwà mi awuyewuye tó ti ń súbọ̀ bó láti ṣe tó yẹ pé ìlànà láti yan ọba nílẹ̀ Yorùbá kò ní máa mú awuyewuye dání kó láti sí kí ló ń bí àwọn wàhálà yìí àbí ṣébi tí ń bọ̀ rèé ṣáájú àkókò yìí. Sherry, let me first of all say this. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé is in a position of an elderly person. Wọ́n wà ní position àgbàlagbà pẹ̀lú agbára òfin àti ipò. Tí wọ́n bá rí pé rúdurùdu ó wà níbì kan wọ́n ní oore ọ̀fẹ́ láti lè tanná sí àti láti lè pẹ̀tù àti láti lè rí pé kò sí aáwọ̀. Those are crisis management mechanisms. And lọ sí kóòtù ká ẹ̀dàrú ká ṣe gbogbo ẹ̀ but tó ti fẹ́ affect the peace ìlú as the chief security officer of the state and a custodian jẹ́pẹ́ àwọn ọba aláyé kankan ní custodian of our tradition and culture but you cannot take it
away from the governor himself. As the head of government, is also a custodian because everything is in his custody. He could get involved. I'm not saying interfere. He could get involved to ensure things are done in the proper perspective. That's one. Number two, only wípé ìṣèlú. ìdálù. There's a norm and process for everything tó ti wà láti ìṣẹ̀ǹbáyé. But there's always a conflict between tradition and modernization and civilization. I remember the Oyo kingdom. Fortunately, I did some little bit of history. In Oyo Empire, they have a system of government that consists of around 5 levels or 6 levels, whereby they have the Aláàfin, they have the Oyomesi, they have the Oluwo, they have the Ogbonis, they have the Esho. It's in different levels. Ibeni, one of the highest level of checks and balances possible. Pepeti Aláàfin kan bá misbehave, wọ́n lè ní kó ṣígbá, wọ́n consult the Ogbonis, the Oluwos and the Oyomesi. Nobody takes unilateral decision. They take a collective decision with understanding of moving forward. Mo gbọ́ mi. Àgbọ́yé bàbá. So in that vein, only consultation fi máa ń wáyé. When I say consultation, I'm talking about the Ifa divination. Mi sọ wípé àwọn fẹ́ mi o, èkó ìdè tẹ́pọ̀ owó náà ń kíbọ̀ lẹ́nu. Real Ifa. Real Ifa ni mo ń sọ yìí. But how do you understand real Ifa in the perspective? Ẹ wo AI, that's artificial intelligence. Bó ti gbóná tó, ó sì need the human effort. Torí pé human being ló máa program ẹ̀ ló máa sọ nǹkan tán fẹ́ kó ṣe tá a ṣe fún wọn. Bó ti gbóná tó, ó sì need the contribution of the human effort. Bí Ifá ti gbóná tó mọ oyún tó mọ ọmọ oyún ògbónú kára wọn. Ṣùgbọ́n tó wà highly knowledgeable tó èèyàn ni ó ṣe èèyàn ni ó dìfá èèyàn ni ó dìfá jẹlẹ èèyàn ni ó ṣàlàyé rẹ̀. The integrity of ẹni tó ń control AI or the integrity of ẹni tó dìfá. And you see when ìtẹ́mọ́dẹ̀ di Ifá ṣùgbọ́n mi Ifá máa sọ pé amúlágbájá o adérọ́pọ̀ lámú o ìtafúnmọ́rọ́pọ̀ ní pé ilé ayé ó ṣe yóò túṣẹ ilé ayé ó dára gbogbo tó bá ti fọ́kàn ó mọ abúlóyún ó mọ bí wẹ́rẹ́ níta àfimúlágbájá ni wípé ẹsẹ̀ rẹ̀ ọ̀dá. Ifá ó sọ ìdí náà fi mú yàn reasons why that person was picked. Àwọn yòókù Ifá ó sọ ìdí náà fi ní mú wọn. So Ifá ó kàn lè sọ tèèyàn kan kó mọ̀ sọ tàwọn yòókù. Bóyá òṣùwọ̀n wọn ló kú jù ní òṣùwọ̀n tó ń mú ló kú jù ní. tí ẹbọdẹ mú Ifá kan wá láti Ìlọrin tó bá wá tó bá dífá tẹ bá wà níbẹ̀ tẹ ní ẹ agree pẹ̀lú ẹ ẹ̀yin náà pé Ifá rọ́pò wá tí wọ́n bá Ifá rọ́pò náà wà á dá tiẹ̀ wọ́n láti ẹnu ẹnìkan ní tàbí ẹ̀yìn méjì láti fi ìdí òdodo múlẹ̀. Ifá rọ́pò náà wà á dá tiẹ̀ náà wà á dá tiẹ̀ pé ọ̀dọ́ ọ̀nà wá sí ni Bísí ọlọ́lá mú o torí Bísí pé conflict ti wà nù. But if you have integrity in those two people wọ́n ní ẹnu èèyàn méjì tàbí mẹ́ta láti fi di òdodo múlẹ̀ because Ifá ò ní ṣèké Ifá kì í ṣèké Ifá kì í purọ́ ṣùgbọ́n ẹni tó di ńkọ́ possibility wà the probability is 50-50. Ẹni tó dífá lè purọ́ ó lè ṣèké. Ifá ò lè purọ́. Ṣùgbọ́n Ifá kì í purọ́ Ifá kì í ṣèké. If you now look at the Yoruba tradition over time ẹ ti rí pé crisis ti ń wà. If you go even to the time of the Awolowo, you know a lot of crisis on banish ọba kan kó má lọ máa ń ṣe báyìí. You know the time of Akala when he was telling Aláàfin pé kí ni wo tó ń bá ti débẹ̀ òun ó ṣe báyìí ni. Are you getting what I'm saying? If you look at Ọ̀ṣun state now, look at Ìgbàjọ for example, gómìnà kan fi gómìnà bẹ́ẹ̀ ìkàndẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ó ṣe ó wà ní kóòtù báyìí nísìn. Tí kóòtù bá ti sọ pé gómìnà yẹn láṣẹ àti yọ ọba yẹn ó ń gbé tí gómìnà yẹn bá ti lọ ó ti fi president lélẹ̀ nìyẹn gómìnà mi kò bá dé bẹ́ẹ̀ lọ́tún yọ̀ náà wọ́n máa yọ ni president ni
irú àpẹẹrẹ wo láwọn àfẹrẹ wẹlé yẹn sápẹẹrẹ lélẹyìn àpapẹẹrẹ. So because we don't tradition and culture wa norm wa we have thrown it into the dustbin because of greed and self-centeredness. ọmọ oyè márùn o lè jáde. táwọn ọmọ oyè márùn bá jáde sọ pé gbogbo àwọn tó ń fìyàn jọba náà wọ́n mọ̀ lọ lé wọn àṣẹ èmi lè gbé búrẹ́dì wá o lè gbé nǹkan wá o lè ṣe kinní kan wá sọ pé búrẹ́dì tàn gbé àyìn mo lè criminalize ẹ̀ mo lè sọ pé bribe ni even though norm nígbà yẹn ni but it could be criminalized. It's like in mawabo nísìn sọ pé gbogbo ìbòtà owó tó máa há ní police station nǹkan kan sọ mọ̀ pé wọ́n ní norm ní olóṣèlú ìmọ̀nàwó but it is a criminal. ọ̀gbọ́n mi. àgbọ́yé bàbá. So you can be criminalized. So tí èrúwà tó ń sọ I think it behoves on the governor. tó bá fẹ́ di wàhálà kí governor kan get involved. kan pọ̀ tún kan pòsì kan ní ṣe bẹ́ẹ̀ tí mo bá lọ rè èrúwà suffer because mo lọ́ba for long. bẹ́ẹ̀ni. There's an advantage for it. àwọn nǹkan tó yẹ kó máa wá sọ́dọ̀ wọn mọ́. because kò fẹ́ tó fẹ́ gbà fúnra wọn. So I think the governor still have that prerogative, right? And with the kind of responsibility he was saddled with. So I think he has, even if he does it, any governor might say, I don't know if gbogbo ìbá dàrú ní state ta ni wọ́n lọ mú. Ta ni chief. Ta ló swear pé wọ́n protect lives and property. It is the same governor. Ní tó bá dá sí ẹ tó máa bú tí ò bá dá sí ẹ bú. Ìjọba sọ ni pé governor ní right láti dá sí. He has it. Ó kàn ní method and process. tí wọ́n fi dá sí. tí wọ́n fi mọ̀ pé wọ́n àṣọ̀tún wọ́n àṣòṣì sọ̀tún sóṣì mọ́ bàbí kan jẹ́. ẹ̀sà kí ló tún bí awuyewuye lẹ́yìn ọdún mọ́kànlélógún 21 years tí wọ́n lò ní kóòtù lórí. máa gbọ́ o. ó lè tẹ́ wọn lọ́rùn ní ẹ̀kan mọ́ bá lọ bẹ́ẹ̀ o. àgbàrá olówó nílé wo. onílé ni ò ní gbà fún. kí ló fẹ́ sọ nípa ìtàn wọn. kí ló fẹ́ sọ nípa àwọn tó jẹ́ àgbàgbàgbà tí yóò lè ṣe compromise. wọ́n sì lórí ìlú òní fi ó tú. àwọn onílù mi fi tú o. bẹ́ẹ̀ nígbà ní bẹ́ẹ̀ tí mo bá lọ rèé. onílù. ṣe understand which means there is self-centeredness. kó lè jẹ́ ti bàbá tọmọ. kó mọ làálàá. kó mọ làálàá. Are you getting what I'm saying? That is just the thing. It's like ti Ọ̀yọ́ nígbà tí our revered ọba onífà kí lórúkọ wọn náà prof tí wọ́n ní àwọn gbogbo Ọ̀yọ́ Mèsì wà ń bẹ́ẹ̀ ń gbá táwọn ń dífá bẹ́ẹ̀ ni. you understand? àwọn Ọ̀yọ́ Mèsì yẹn tẹ́ẹ̀dẹ̀ ń kún tẹ́ẹ̀sì gbẹ you need to come out pé sí bẹ́ẹ̀ o àwọn ń bẹ́ẹ̀ o ọ̀gbọ́n mi. bẹ́ẹ̀ni. you need to come out tó mi pé they were there. Professor Wande Abimbola. ó mi pé they were there. kò sí ẹ̀kan sọ̀rọ̀ mọ́ láíláí bí kan fẹ́ fún yàn nígbéyàwó ni pé tábàárẹ̀ ní tí kò fọwọ́ sí nínú ìjọ yìí kí ọ nawọ́ nígbà kínní tábàárẹ̀ ní tí kò fọwọ́ sí ní ìgbà kejì kí ọ nawọ́ nígbà kejì tábàárẹ̀ ní tí kò fọwọ́ sí ní ìgbà kẹta kí ọ nawọ́ ẹ̀mọ́ tí wọ́n sọ nísinsìnyí tí àtìrẹ́ tó nawọ́ kí ẹnikẹ́ni kó má ṣe sọ̀rọ̀ mọ́ kí wọ́n sì dákẹ́ títí ayé wọn ọ̀gbọ́n mi. wọ́n ti gbé embargo. embargo ti lé nìyẹn because if you cannot speak at the right time you refuse to talk when you are supposed to talk. Then you have already accept. You have given you have given approval. tẹ́ ẹ bá wá síbẹ̀ lẹ́wọ̀n sọ pé irọ́ àwọn tó wà ń bẹ̀rẹ̀ àwọn òṣìbẹ́ o àwa náà ló ń fa tiwa tá a lè dá o ẹjọ́ mọ́ ọ bọ́ o ìfà kọlù fanu. You understand? But where there is conflict definitely àbí kéèyàn lọ ilé ẹjọ́ nìkan ni kí ló kọ́ ilé ẹjọ́ pọ̀ ọ̀rọ̀ ìdìbò. ẹjọ tẹ̀yin bá agree láàrin ara yín tẹ jìbò tẹ ṣe kankan tẹ gbéra yín lọ kóòtù ṣé ilé ẹjọ́ wà báyìí pé ẹ mọ ẹgbẹ́jọ́ yín bá kóòtù. Mr. Isa Adekunle Fatai wọ́n ní gómìnà máa lo àǹfààní wàhálà láti fi ẹni tí ó wù ú jẹ kódà wọ́n máa ń dá wàhálà alẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà. ẹnìkan ló sọ mí ẹnìkan kọ bẹ̀rẹ̀ ó ní do you believe in Ifatu. ẹ̀yin ni ẹ̀yin ló bẹ̀rẹ̀ ọmọ ìgbẹ́ ẹ̀yin ni wọ́n lẹ̀ bẹ̀rẹ̀. as a pastor do you believe. mo wá skip bẹ. Ifatu o skip bẹ. mo skip bẹ. èmi ò ní skip bẹ. let me tell you. ìwé yẹn ti wà directive. let me tell you something about life. Before we have all these religions. a ní nǹkan tá à ń ṣe. táyé dẹ́ tuba tó túṣẹ́. táyé dẹ́ tuba tó túṣẹ́.
káwọn ẹ̀sìn ó tó dé. And there is no religion that is superior to another. tí wọ́n ti ń sọ pé religion mi dájú tiẹ̀ lọ ibẹ̀ ni conflict ti máa ń wá. n tí wọ́n bá gbà ni kò gbà á ọlọ́lọ́wọ́ fi judge yẹ. Are you get what I'm saying? All over the world we have around 1.2 billion Christians, around 1.4 Muslims all over the world. Àwọn tí ò ń ṣe Muslim or Christian wọ́n pọ̀ ju àwọn méjèèjì lọ. Because all over I think the population of the world is going to close to 6 billion. I'm not too sure. So population àwọn tí ò jẹ́ Christian or Muslim wọ́n pọ̀ ṣé o gbọ́ wọn náà wọ̀ náà. Are we created to be destroyed? Are we created to be destroyed? So whatever tí o bá gbà n ta fi judge yẹn nìyẹn. Ọlọ́run béèrè pé ìwọ tó gba ànábì Musa ṣé gbogbo tí Musa sọ ló tẹ̀lé ọ tẹ̀lé yàmọ̀ lọ bí ìwọ tó gba ànábì tó gba prophet Moses ṣé gbogbo tí Moses sọ ló tẹ̀lé ò tẹ̀lé. You see you be judged by what you believe in. Because no religion is superior. Ẹ gbàgbé sentiment. Let's foster unity in this country. Mo tẹ́ ni ẹ lónìí ẹ. So but I like that person. Question. O tún béèrè kankan lẹ́ẹ̀kan tí mi ti dáhùn. Kí ló béèrè o ti gbàgbé ni. Ok tí ẹnìkan sọ ni mo béèrè tó ní gómìnà lè lo àǹfààní wàhálà láti fi ẹni tó bá wù ìjọba pé lọ́pọ̀lọpọ̀ ọgbà gómìnà máa ń dá wàhálà yẹn gan sílẹ̀. mi ò tí rí antecedent bí wọ́n ti dá wàhálà lẹ̀. You understand what I'm saying? Mi rí antecedent bí wọ́n ti dá wàhálà lẹ̀. Because even when the Olubadan issue came up we saw the way they resolved the whole thing. Bẹ́ẹ̀ni. And kò síbi tí o kì í sí crisis. Management method ló matter jù. ẹ já sójú òpó lẹ ọ̀nà ìwé òṣùkà ẹ já mọ̀ lọ́dọ̀ àwọn aráalé torí ìṣẹ́jú méje ló kù tá a ní lórí ètò kí a máa kọjá táìmù tí wọ́n fún wa 07041001887 bá ń play kíní tí a kọ́kọ́ play ká tó sí ojú òpó lẹ bá ń play rẹ̀. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. hello ẹ káàárọ̀ ẹ ti wà lójú òpó. yes sir. àmì. láti ọmọ tẹ̀sán dájú ní pé tòótọ́ ni nǹkan tí wọ́n sọ yìí òótọ́ ni gbogbo nǹkan tí wọ́n bá dìbò kò dìbò lódìbò ẹ̀sẹ̀ fún wa ó ní gbogbo nǹkan tí a bá dìbò ní ká dìbò ṣiṣẹ́ ó ní ká má ṣe tẹ̀lé ó ní àwọn ìlú ni wọ́n ṣáájú ní ìjọba ọlọ́run lọ. nítorí náà gbogbo ẹni tó bá ti dìbò ó lè mọ fúlẹ̀ gbájú kó lè mọ kó gbájú dìbò nígbà tí wọ́n ti fi iṣẹ́ dáadáa àwọn ṣùkẹ́ christian lẹ́gbẹ́ wá rí ẹni tẹ́ bí pa sí ìgbẹ́gbẹ́ bá tí wọ́n ti fún wa bójú kò tún fún òun tí wọ́n níyà tó tẹ̀lé bí òwe tí jésù pa sí àwọn àlùfáà tí wọ́n gbọ́ sí ọkùnrin alákùnrin yẹn sílẹ̀ tó yẹ kí ara samari àlóṣẹ̀ wá gbé ọkùnrin níbi tí ó tó fi lóúnjẹ tó lọ ṣe tó lọ dùn ní ọsítì nítorí ìdí èyí ẹnìkan ìṣẹ̀dá dálẹ̀ wa àwọn kan wà tó yẹ kí wọ́n bínú dáadáa tó yẹ ṣe rere pẹ̀lú ẹ̀ àwa kírísítẹ̀ ló yẹ ká fi ronú ara wa wò káwa náà tó pé gbogbo àwọn kírísítẹ̀ kárí báyìí owó ni wọ́n lé wọn ò déjọba ọ̀run owó wọn jẹ́kọ́ ìgbẹ́rẹ́ apáti jẹ́ ẹ ṣe so ẹ bá san láàrin ajé ni mo ní pẹ̀kọ̀ rẹ̀ mọ̀mọ́ lọ bọ̀ ó ti yín bàbá ẹ ṣe gan ni. ẹnìkan ní ẹni tó béèrè béèrè lọ́wọ́ mi ó gbọ́ tí mò ń jẹ́ ògùn gbà yìí ó tún wá béèrè pé ṣé àgbẹ̀dẹ là ń ṣe lè ti wà. hello. salaam aleykum. wa aleykum salaam. ẹ kú ètò. yes sir. ọlọ́run gbà fún wa o. àmín. gẹ́gẹ́ bí orúkọ tèmi ní Afọlábí Ahmed Ọláwálé láti orílẹ̀-èdè sọ́mi. tó tẹ́rí gbogbo tí ẹ̀ ń sọ yẹn ó ń kọ́ wa ní ọgbọ́n bí ọ̀rọ̀ elépo tí wọ́n lọ gbọ́n yẹn pẹ́jọ pétọ̀ ojú ó ń pa àwọn èèyàn tí wọ́n fi lọ gbọ́n epo ọlọ́run ọba aláàánú jùlọ yóò bá aṣọ bí ìdẹ́rọ̀ kò sí ẹni tí ó dẹrùn fún lọ́dọ̀ ẹlòmíràn ní lọ́wọ́ náà tó tún lọ mojú àtọ́júbọ̀ rẹ o àmọ́ gbogbo tí ọlọ́run bá sọ pétọ̀ ìgbéyàwó yóò gbà lọ nìyẹn bẹ́ẹ̀ náà yóò gbà lọ tọ̀ ọlọ́run ọba aláàánú jùlọ níwà wọlá wípétọ̀ bẹ́ẹ̀ ti ń kígbe fún wa yìí
ọlọ́run jẹ́ ká létí ọ̀rọ̀ yóò jẹ́ ká lè gbọ́ bẹ́ẹ̀ kọ́ ọlọ́run dákun kó sànù ẹ̀rẹ́ bá mi kí aláàjì wa orí amsat dákun torí mo jẹ́ kan nínú àwọn mẹ́mbà rẹ̀ náà ní orí lókèsọ́ mi ọlọ́run dákun yóò bá ṣe dáadáa fún gbogbo yín o ọ̀làlá haúlà wàlá kọ́ńtà ìlànà ẹsẹ gan ni 07041001887 ó ti kàn yín ara lé láti dá sí ètò sókàn wá special fún tètè àárọ̀ tó ní. hello. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ọlárẹ̀jẹ̀ láti bódìjà. yes sir. lórí ọ̀rọ̀ tọlọ́ba dídà ń sọ yẹn ọ̀pọ̀lọpọ̀ greediness náà ló ń fa nǹkan yìí ló yẹ ká nígbàgbọ́ sí ara mọ́. ẹni tí ó bá jọba ọlọ́run ló kún máa mú yàn débẹ̀ ẹni tí ó bá ń jọba ẹ̀mí rẹ̀ kò ní gùn débẹ̀ náà. so tó bá yẹ pé òótọ́ torí báyìí nígbàgbọ́ sí ara lórí onítẹ̀wé pé ifá bá sọ pé náà múre táwọn kó sọ pé nǹkan tá à ń fẹ́ èmi ò bá rò pé táwọn fáànà bá fẹ́ mọ̀ ṣe kílẹ̀ kí ló sì wọ́n mọ̀ ṣe ní open place gbogbo èèyàn wà bẹ́ẹ̀ pé òkè afẹ́ dífà yìí o láti mú ọba nílùú wa kọ́dẹ̀ mọ forúkọ àwọn ọmọ oyè kọ̀ọ̀kan sílẹ̀ kò ní mọ ṣíṣù pé gómìnà dáṣì àbí gómìnà dáṣì ẹ̀kọ́ rẹ̀ gómìnà gan-an tí èyí ní influence tí èyí ní interest nínú ẹ̀rọ afẹ́ ìmáì ṣùgbọ́n tó máa ṣe ń ṣe pé bó ṣe kán ṣe ní tradition tó hàn gbogbo ayé mọ̀ pé ìtọ́jọ múlẹ̀ nítorí gbogbo ayé kí kájáfà yẹn kọ̀rọ̀ ṣẹ́gbẹ́ yẹn ló fi máa clear ọ̀rọ̀ kìíní yẹn tó ló àwọn ilé kójà àtàwọn tó ń jí tó lọ. ọ̀nà yóò sùn ká. Cherry èyí tó sọ pé kò sí gómìnà tí ò ní interest I want to disagree with it. mo mọ̀ pé everybody has interest in life. But when you talk about such interest Cherry skepticism yẹn biases náà ń pè. So èmi ò fẹ́ agree pẹ̀lú yẹn. The governor is the father of all. But why tell mediate tell ṣe gbogbo ẹ̀ they have to get to a conclusion. Getting to a conclusion does not mean pé interest wọn ló prevail. But something must interest you before even we get to a conclusion. So my point is why can't we go for this person? So that's just it. But we should not just align the governor's character for getting involved because if he doesn't we will blame him. a tún bu bí ọba ṣe a tún bu ẹ jágbé yọkàn sí jágbé yọkàn sí a tún máa lọ kẹ́ni ọkàn bá ní ṣe ní. hello. ẹ káàárọ̀ sà. yes sir. ọlọ́run ní dáadáa káyìn wo. àmín sà. ọlọ́run sì fún ní ẹ̀mí gbogbo àti àlàáfíà. àmín. bẹ́ẹ̀ rí nǹkan ti tán wàláì nígbà àwọn ọlọ́ba ọmọ fẹ́ sọ̀rọ̀ lé lórí. ẹ bá ní dá sí pápá torí àkókò. nígbà tá a dá yí ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ gbogbo ọba nílé bẹ́ẹ̀. bọ̀wọ́ tó sọ̀rọ̀ tó ní tá a bá fẹ́ dífá gbogbo àwọn èèyàn ní máa pín bẹ́ẹ̀ tá a ti bẹ́ẹ̀ mọ́. àmín ẹ ṣeun ẹ ṣe gan ni ọ̀nà ìṣúká ṣe rí ayé ìgbà tí a máa ń dífá ní ìta gbangba kò sí èrò nínú ìrò tí ní ká ní kí gbogbo Ìbàdàn wá pé sí mọ́kò nísìn promotion lè máa dálẹ̀. bẹ́ẹ̀ni ìkún ni wọ́n wá dífá ní Ọ̀yọ́ gbogbo Ọ̀yọ́ pátápátá. selected people ló máa ń lọ síbẹ̀ bí àwọn bàbá wa ti máa ń ṣe náà nù kí ṣe gbogbo èèyàn the selected people ni àwọn selected people ni ó wà lọ fún fèrè ẹ̀ fáwọn yẹn pé ẹni tí ìfàmù rẹ̀ o so we should just get that right. You should get that right. It is the selected people. The qualified people, the appointed people. You understand? The designated people. Qualified, the appointed, the designated people. Ọ̀nà ìṣúká ẹ já máa lọ lórí ètò fún ti tààrọ̀ tó ní ọ̀nà ìṣúká látọ̀dọ̀ yín sá. Yeah, it's been a wonderful time láàárọ̀ yìí again being here and àwọn tá à ń gbọ́ wa nílé ló make the program yìí ló make it very interesting. bẹ́ẹ̀ni. Also I want to also express my gratitude and wishes to Oriyomi Hamzat. We miss him so much. We want him as quick as possible on this show. And also we're glad you guys are doing a wonderful job. Thank you so much, sir. Sir. Orúkọ yín sir. Ṣẹ́gun Ògúngbàyí ni ẹ tún béèrè ni. Mo fẹ́ kẹ́ ẹ tún. ẹ̀rín tó nìkan ní Ògúngbàyí lẹ́yìn tí wọ́n béèrè pé sọ́n ṣe fọ́nlẹ̀ wọn àgbẹ̀dẹ làwọn ṣe lè tiwa wọ́n fi Ògúngbàyí. ọ̀dà bẹ́ẹ̀. ẹsẹ̀ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò fún ti tààrọ̀ tòní Ọláyínká Abdulwahab lóyún apèrègbà ìwà ló kọ́ mi ẹ ṣeun tó bá dé àárọ̀ lálago 9:00 ẹ tún bá a pàdé lórí ètò sókà wá ẹ ṣeun tẹ́ ń gbọ́ lè ṣe rédíò Àgídìgbò.